us. Join Holy Trinity Family Pilgrims this year and witness the glory of God. Visit River Jordan, Mount Carmel, the Sea of Galilee, Nazareth, the birthplace of Jesus, Jericho, Gethsemane Garden, Bethlehem of Judea, the burial place of Jesus Christ, and many more of the historic places you have been hearing about in the Holy Bible. This pilgrimage is bound to enhance your understanding of the Holy Bible and bring you closer to God. As part of your experiences, you will climb the Mount of Beatitude, get baptized in River Jordan, visit the home of Mary and Joseph, Jesus' earthly parents, swim or float on the Dead Sea, present your prayer request directly to God at the Wailing Wall. In short, you will follow the footsteps of our Lord Jesus as he lived in those days. At Holy Trinity Family Pilgrims, your physical and spiritual comfort are our priority. Listen to someone who has experienced us. We really enjoyed today. We moved around, we saw what they do, the culture and everything. And that brings the better understanding of the Bible and even the man, our Lord Jesus Christ, to us. So we are more delighted and more happier today, and the knowledge that we get today is incomparable. Holy Trinity Family Pilgrims based in London will take care of your transportation, accommodation, guidance and tourism needs. We have been doing it and we will continue to do it. Spaces are limited, so you need to register now. Our prices are affordable. For more information, contact us at Holy Trinity Family Pilgrims, Albert Basin, Royal South Docklands, London E16 2QY, or call Pastor Elijah Kumuyi on 079 846 348 98 or Captain Mother Hassan on 078 721 379 53. Our spiritual journey awaits you. Hey, Holy Trinity Family Pilgrims, àgbà nínú ìrìn àjò mímọ́ lọ sí ìlú Jerúsálẹ́mù, a tún ti dé o. Ṣé Kìrìsìtẹ́nì ni ẹ̀yin? Ǹjẹ́ ẹ tiẹ̀ nífẹ̀ẹ́ Jésù? Ǹjẹ́ ẹ fẹ́ fi ojú ara yín rí àwọn ohun tí Jésù Olúwa wa ṣe nígbà ayé rẹ̀? Bóyá ó tiẹ̀ ti pẹ́ tẹ́ ẹ ti ń fẹnu ẹnu lọ sí Jerúsálẹ́mù lọ́dọọdún, àsìkò yín ti tó o. Ẹ tẹ̀lé wa nílé iṣẹ́ wa Holy Trinity Family Pilgrims lọ́dún yìí ká ẹ lè rí ìyanu Ọlọ́run. Ara àwọn ibi tí a ó lọ ni wọ̀nyí o. River Jordan, Mount Carmel, Òkun Galilee, Nazareth, ibi tí a ti gbé bí Jésù, Jericho, ọgbà Gethsemane, Bethlehem ti Judea, ibi tí a gbé sin Jésù sí, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ibi tí a ti ń gbọ́nu Bíbélì látọjọ́ tó ti pẹ́. Nípasẹ̀ ìrìn àjò yìí, òye nípa Bíbélì yóò yé yín sí i, ẹ ó sì tún súnmọ́ Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ. Lára àwọn ohun tí ẹ ó ṣe ni wọ̀nyí o. Ẹ ó gorí òkè Beatitude, ẹ ó ṣe baptism ní odò Jọ́dánì, ẹ ó dé ilé Màríà àti Jósẹ́fù àwọn òbí Jésù, ẹ lè wẹ̀ tàbí lẹ́fọ̀ọ́ nínú òkun Dead Sea, òkun iyọ̀. Ẹ lè fi ìwé ẹ̀bẹ̀ àdúrà yín sílẹ̀ ní Wailing Wall, níbi tàdúrà ti ń gbà ní wàrà ṣẹṣà. Àníṣe ẹ ó lo gbogbo ipasẹ̀ tí Jésù Kristi lò nígbà tí ń bẹ láyé nílé iṣẹ́ Holy Trinity Family Pilgrims. Ìtura yín nínú ara àti nínú ẹ̀mí ló jẹ́ wá lógún o. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹni tó ti bá wa rìn tí wọ́n sì gbádùn wa. Really enjoyed today. We moved around, we saw what they do, the culture and everything. And that brings the better understanding of the Bible and even the man, our Lord Jesus Christ, to us. So we are more delighted and more happier today, and the knowledge that we get today is incomparable. Holy Trinity Family Pilgrims tó ń bẹ nílùú London yóò ṣe ìtọ́jú yín láti ilé tẹ́ ò fi lọ ìrìn àjò tẹ́ ò tún fi wá dé ilé padà kókóókó. Ó ti pẹ́ tá a ti ń ṣe é, a ó tún ṣe lọ́tẹ̀ yìí lágbára Ọlọ́run ọba. Ààyè péréte ló wà nílẹ̀ ṣá o. Nítorí náà ẹ tètè wá fi orúkọ sílẹ̀, owó wa ò sì ní ga yín lára rárá. Fún àlàyé kíkún ẹ kàn sí wa nílé iṣẹ́ wa Holy Trinity Family Pilgrims ní Albert Basin, Royal South Docklands, London E16 2QY, tàbí kí ẹ pè sórí aago Pastor Elijah Kumuyi lórí 079 846 348 98 tàbí Captain Mother Hassan lórí aago 078 721 379 53.
Holy Trinity Family Pilgrims àgbà nínú ìrìn àjò mímọ́ lọ sí ìlú Jerúsálẹ́mù àtúntí dé o. Ṣé Kristẹni ni ẹ̀yin? Ǹjẹ́ tí ẹ nífẹ̀ẹ́ Jésù? Ǹjẹ́ ẹ fẹ́ fi ojú ara yín rí àwọn ohun tí Jésù Olúwa wa ṣe nígbà ayé rẹ̀? Bóyá ó tiẹ̀ ti pẹ́ tẹ́ ẹ ti ń fẹnu ẹnu lọ sí Jerúsálẹ́mù lọ́dọọdún. Àsìkò yín ti tó o. Ẹ tẹ̀lé wa nílé iṣẹ́ wa Holy Trinity Family Pilgrims lọ́dún yìí ká ẹ lè rí ìyanu Ọlọ́run. Ara àwọn ibi tí a ó lọ ni wọ̀nyí o. River Jordan, Mount Carmel, Òkun Galilee, Nazareti, ibi tí a ti gbé bí Jésù, Jericho, ọgbà Gethsemane, Bethlehem ti Judea, ibi tí a gbé sin Jésù sí, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ibi tí ẹ ti ń gbọ́nu Bíbélì látọjọ́ tó ti pẹ́. Nípasẹ̀ ìrìn àjò yìí, òye nípa Bíbélì yóò yé yín sí i, ẹ ó sì tún súnmọ́ Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ. Lára àwọn ohun tí ẹ ó ṣe ni wọ̀nyí o. Ẹ ó gorí òkè Beatitude, ẹ ó ṣe baptism ní odò Jọ́dánì, ẹ ó dé ilé Màríà àti Jósẹ́fù àwọn òbí Jésù, ẹ lè wẹ̀ tàbí lẹ́fọ̀ọ́ nínú òkun Dead Sea, òkun iyọ̀, ẹ lè fi ìwé ẹ̀bẹ̀ àdúrà yín sílẹ̀ ní Wailing Wall níbi tàdúrà ti ń gbà ní wàrà ṣẹṣà. Àníṣẹ́ ẹ ó lọ gbogbo ipasẹ̀ tí Jésù Kristi lò nígbà tí ń bẹ láyé nílé iṣẹ́ Holy Trinity Family Pilgrims. Ìtura yín nínú ara àti nínú ẹ̀mí ló jẹ́ wá lógún o. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹni tó ti bá wa rìn tí wọ́n sì gbádùn wa. Really enjoy it today. We moved around, we saw what they do, the culture and everything. And that brings the better understanding of the Bible and even the man, our Lord Jesus Christ, to us. So we are more delighted and more happier today, and the knowledge that we get today is incomparable. Holy Trinity Family Pilgrims tó ń bẹ nílùú London yóò ṣe ìtọ́jú yín láti ilé tẹ́ ò fi lọ ìrìn àjò tẹ́ ò tún fi wá dé ilé padà kókóókó. Ó ti pẹ́ tá a ti ń ṣe é, a ó tún ṣe lọ́tẹ̀ yìí lágbára Ọlọ́run ọba. Ààyè péréte ló wà nílẹ̀ ṣá o. Nítorí náà ẹ tètè wá fi orúkọ sílẹ̀, owó wa ò sì ní ga yín lára rárá. Fún àlàyé kíkún ẹ kàn sí wa nílé iṣẹ́ wa Holy Trinity Family Pilgrims ní Albert Basin, Royal South Docklands, London E16 2QY, tàbí kí ẹ pè sórí aago Pastor Elijah Kumuyi lórí 079 846 348 98 tàbí Captain Mother Asin lórí aago 078 721 379 53. Ó yá o. Oṣù November àtàtúwọ̀nú ẹ̀ lẹ́nìí ọpẹ́ ni fún Olúwa fún oore ọ̀fẹ́ tó fún wa láti wà láyé wà láàyè àti láti ti wà ní ààyè ara wa. Ògo ni fún Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè láti iléeṣẹ́ wa Ìbílẹ̀ rédíò TV tiwantiwa. Níbẹ̀ náà ni mo ti ń kí yín káàbọ̀ sí àkànṣe ètò tí a mú wá fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa àti gbogbo ẹ̀yin ọmọlẹ́yìn Kristi tá a mú wá fún yín ní èní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé nílé iṣẹ́ wa Ìbílẹ̀ rédíò àwọn nǹkan ara lóríṣiríṣi olóò ni àwọn nǹkan tí a máa ń gbé wá sí etí ìgbọ́yín láti jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ. Lẹ́nìí nǹkan pàtàkì, nǹkan ràbàdẹ̀ ńlá náà ni mo gbé wá sí etí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa lónìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, orúkọ tèmi ò yí padà, Adébùsọ́lá Àkàndé náà ní ti gbogbo yín mọ̀ sí Ìyá Ìbàdàn Authentic náà ní nílé iṣẹ́ wa Ìbílẹ̀ rédíò TV èyí tó fìdí kalẹ̀ sí ìlú London ní United Kingdom. Bí níbẹ̀ náà ni ẹ ti ń gbọ́ wa, tẹ̀ ti ń wò wá. Ẹ láǹfààní láti máa gbọ́ wa lórí wẹ́bsáìtì wa www.ibileradio.com tàbí lórí TuneIn Radio. Ẹ máa gbọ́ wa ń bẹ̀ lórí Facebook wa Ìbílẹ̀ rédíò tiwantiwa, lórí Facebook page wa Ìbílẹ̀ rédíò television. Ẹ máa wò wá, ẹ sì máa gbọ́ wa live and direct.
ètò gbákògbì kan náà ni mo mú wá sí etí olùgbọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́nìí sẹ́yìn náà bá ti rí àkọlé nǹkan tá a gbé wá lẹ́nìí ẹ ti mọ nǹkan tí ó jẹ́ fún àǹfààní ẹ̀yin tí ẹ ti gbọ́ pa ìtẹ̀símọ̀ nípa ẹ̀rí èmi nìkan náà kọ́ ni mo wá wà ní orí ètò lẹ́nìí àwọn bàbá mi pásítọ̀ ìránṣẹ́ Ọlọ́run wọ́n wà ní orí ètò yìí àwọn náà ni wọ́n jẹ́ aṣojú fún ètò pàtàkì tí àmúwá fún yín ní èyí àmọ́ kí n tó máa tẹ̀síwájú lórí ètò ẹ̀yin olólùfẹ́ mi ẹ bá mi share fídíò yìí ẹ bá mi invite àwọn èèyàn yín náà rẹ pé káwọn náà wá fìkàlẹ̀ sí káwọn náà wá gbọ́ ètò tuntun àrà tuntun ohun ọ̀tun tá a gbé wá fún wọn sí orí ètò lónìí àǹfààní ń bẹ́ẹ̀ fún àwa tá a jẹ́ ọmọlẹ́yìn Kristi kó má dàbí pé ìyá Ìbàdàn nìkan ní já orí ọ̀fẹ́ yìí jẹ ni mo ṣe ní tó ẹ̀yin tèmi ẹ̀yin náà gbọ́dọ̀ jẹ́ ń bẹ̀ gbogbo wa pátápátá báyìí náà la gbọ́dọ̀ jọ délé ológo ó ti di dandan òun náà ni àṣewá síbí ilé ní àwọn bàbá mi wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi ní bíbá yìí dáàdì ẹ mà kálẹ́ sà ẹ káàbọ̀ sà ṣe dáadáa lẹ́dẹ́ ẹ kú iṣẹ́ olúwa máa ṣàgbára dọ̀tun fún àǹfààní àwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n ń wò wá nínú ilé mo fẹ́ kẹ́ bá mi dárúkọ yín fún àwọn èèyàn wa àti pàtàkì ìtì ògbé yín wá sí orí ètò lénìí. ẹ kálẹ́ o gbogbo ẹ̀yin olólùfẹ́ ìbílẹ̀ rédíò ẹ kú gbogbo gbà ẹ ṣé o láìsí ẹ̀yin kò sí ìbílẹ̀ rédíò ẹ lè ṣe olóòtú. ẹ ṣeun bàbá mi ẹ káàbọ̀ sà. orúkọ mi ni Pastor Elijah Ọlátúndé Kúmúyì. lẹ́yìn báyìí náà gbé kẹ̀kẹ́ náà wá bí o. ètò àbá ti rẹ́ẹ̀dì tí a bá gbọ́dọ̀ rí kẹ̀kẹ́ náà ni. bẹ́ẹ̀ ni wọ́n. ẹ ṣeun bàbá mi. àsìkò ń bọ̀ lólúwa wí náà. àbí. ohun tó pè mí wá ó ní ètò ká máa lọ sí ilẹ̀ mímọ́ ilẹ̀ Jerusalem ọdọọdún ni a máa ń lọ oore ọ̀fẹ́ àti àǹfààní dẹ̀ pọ̀ níbẹ̀ in fact àwọn màmá wa nínú Olúwa tí wọ́n rán mi wá àwọn ni Captain Mother Asin Olúwa fi iṣẹ́ ìran wọ́n sì ti ń ṣiṣẹ́ láti bí 20 ọdún ó lé mẹ́ta sẹ́yìn. ìyẹn 23 years. bẹ́ẹ̀ni wọ́n ti wà nídìí iṣẹ́ yìí. láti nídìí iṣẹ́ yìí. Olúwa kú iṣẹ́ o. Olúwa dẹ̀ ń gba ọwọ́ wọn ṣiṣẹ́ ìyanu àti iṣẹ́ àrà. ní ọdọọdún mo ti jẹ́ alábàápín nínú iṣẹ́ ìyanu àti àrà yìí. ọ̀pọ̀lọpọ̀ ènìyàn dẹ̀ ni wọ́n ti jẹ́rìí sí iṣẹ́ agbára Ọlọ́run. ilẹ̀ mímọ́ dídé ó jẹ́ ohun tó ṣe pàtàkì fún àwa onígbàgbọ́ láti fi ojú wa rí ohun tó ń ṣẹlẹ̀. lẹ́yìn tó bá jẹ́ onígbàgbọ́ gidi tó mọ̀ pé ọmọlẹ́yìn Kristi lòun. bẹ́ẹ̀ni yàtọ̀ sí kíkà kí a fojú wa rí ohun tó ń ṣẹlẹ̀ á dàbí ìgbà tí ó yẹ pé ẹ wà nínú ìwé mímọ́ báyìí ló ṣe rí. téèyàn ń pé ìgbà tẹ́ pé nǹkan tá à ń kà ní Bíbélì èèyàn wá ń wò gangan lójú ẹ̀ báyìí. ó ṣe pàtàkì ó jẹ́ kí ẹ̀rù Ọlọ́run bà mí láti tẹ ipasẹ̀ ibi tí Jésù Kristi Olúwa wa tẹ̀. ó ṣe pàtàkì fún ìgbésí ayé onígbàgbọ́ láti lè sọ wípé èmi náà fi ojú mi rí ilẹ̀ tó ń kún fún wàrà àti fún oyin àti oríṣiríṣi ibi tí a máa ń dé níbẹ̀ tí nígbà tí a bá ti ń tẹ̀síwájú nínú ètò yìí a máa sọ fún wa àgbogbo ibi tí a máa dé nínú ilẹ̀ mímọ́ yìí a máa dé Jerúsálẹ́mù ní orí òkè Beatitude níbi tí Jésù ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àrà àti ìyanu àátúndé ibi tí a ń pè ní Valley of Elah níbi tí Dáfídì ti pa Gòláyátì. pé ìyẹn náà tún bẹ́ẹ̀ á fi orí mọ́ nínú gbogbo pákéjì yìí. bẹ́ẹ̀ ni àdébẹ̀ àfojú ara wa rí. àátúndé orí òkè Carmel níbi tí àwọn iṣẹ́ ìyanu ti ń ṣẹlẹ̀. àátúndé Sea of Galilee ní odò Galilee níbi tí Jésù tí ó ti ṣe ìyanu tó ti ń pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí Pétérù
tó ti fi ń ṣe ojo tó fi ń rì. Bẹ́ẹ̀ni. Àágùnú ọkọ̀ gbogbo ibi tí Jésù tó wà níbi tó ti bẹ̀rẹ̀ àti níbi tó pin sí a ó débẹ̀. A fojú ara wa rí. Ṣé ẹ mọ̀ pé ẹ má bínú sà, ṣé ẹ mọ̀ pé nǹkan tẹ́ ẹ sọ yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti witness ọ̀rọ̀ Jerusalem ní lọ rí. Àmọ́ sọ pé púpọ̀ ni wọ́n tán bá dé wọ́n máa ní nígbà kan sọ fáwọn pé àwọn máa dé gbá àwọn máa dáwọ́ àwọn òde ju bíi mélòó kan lọ táwọn fi padà wá sílé. Kò rí bẹ́ẹ̀ pẹ̀lú àwa mà. Kò rí bẹ́ẹ̀ pẹ̀lú àwa. Láti ọdún tí màmá ti ń lọ tí a bá béèrè nínú kíní interview tí a play. Bẹ́ẹ̀ni. Àwọn dádì tó sọ̀rọ̀ Prophet Fáwọlé lórúkọ wọn ní ìjọ wọn nígbàtí ẹ̀tẹ́ oníkan tó sọ nígbàtí wọ́n sọ̀rọ̀ nígbàtí wọ́n wà ní Nazareth. Bẹ́ẹ̀ni. Níbi táwa ń dé ní òjò program nìyí tó wà lọ́wọ́ mi ní day 1 ní ìta lọ gbẹ̀yìn ní ọdún yìí ní August la lọ gbẹ̀yìn ní ọdún yìí. Program bí ta dé day 1 ta kọ́kọ́ débẹ̀ ní day 2 ní gbogbo bí tẹ́ a máa lọ ní gbogbo bẹ̀dẹ̀ la máa visit. Ló ti wà nínú ìwé tó jẹ́ pé àwọn náà máa fojú ara wọn rí. Bẹ́ẹ̀ni ẹ wò títọ́dún yìí rè tí a lọ kọ́pì tèmi nìyí. Na gbogbo bí tí a máa dé ní the first day a lọ sí Sea of Galilee. Àkọ́kọ́ máa ní breakfast. It's all inclusive. Pé oúnjẹ pé breakfast náà ti wà ń bẹ̀. Pẹ́ bá ṣe bù bẹ́ ṣe fẹ́ ni. Orí ìyá mi o. Continental wà. Olùkọ́ bá lè mí sì máa láìkì. Bẹ́ẹ̀ni. Pẹ́ bá lè fẹ́ ti Europe náà. Ẹ dákun ẹ jẹ́ ń gbé ìpè yín náà kí n lè mọ ẹni tó wà ń bẹ̀. Ẹ lọ́ ẹ̀ máa kalẹ̀ ẹni tó wà lójú òpó. Ẹ kalẹ̀ mà o. Ẹ máa kalẹ̀ sà. Yes ma. Yes sir. Ẹ jọ mà èèlò ni owó Jerusalem ní orúkọ yín ẹni tó ń pè wá ká lè mọ ẹni tá à ń bá sọ̀rọ̀ sà. Mo ní ká lè mọ ẹni tá à ń bá sọ̀rọ̀ sà. Hello sir. Ok, ẹ máa bọ́rọ̀ yín lọ. Ẹ máa ṣàlàtà bá débi owó wọn a máa gbọ́. A máa jẹ breakfast. Bẹ́ẹ̀ bó ṣe fẹ́ ni. Ó wà níbẹ̀. Gbogbo àgbéra. For example, ní the phase 1. Bá ṣe máa rìn ní day 1 wọ́n ti kọ́ síbi Sea of Galilee from Tiberias to Gerasa. Bá ṣe máa rìn. Tí a bá tún bá lọ. Wọ́n ti rẹ́ǹtì boat fún wa tí gbogbo a máa wọ̀. Ó wà lórí program advertisement tẹ́ ń play fún alákọ̀ọ́kọ́. Gbogbo a lórí ferry tá a lọ. Gbogbo bá ṣe ṣẹlẹ̀ tí a máa gbọ́ ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run. A máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa ní nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ bó ṣe ṣẹlẹ̀. Nígbà tí a bá ṣe tán, pákéjì yẹn lunch wà ńbẹ̀. Wọ́n á tún kó wa lọ síbi tá a ti máa lọ jẹ lunch lọ́sàn-án. Lẹ́yìn bàtà bá ti ṣe iṣẹ́ yẹn lọ tán, tún padà wá jẹun. Bẹ́ẹ̀ni, ní eré àbẹ̀yẹn gangan náà, ó wà ńbẹ̀ ibẹ̀ ni. I continue unto the Mount of Beatitude. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti Sea of Galilee ní day 1 nìyẹn. Nígbà tí a kó ń bẹ̀ tán, I continue unto the which commemorates Jesus' sermon on the mountain. Níbi tí Jésù tó ti wàásù fáwọn ènìyàn, níbi tó ti fi ẹja àti àkàrà fi bọ́ àwọn èèyàn 5,000. Now adé ibẹ̀ orí àpáta tí Jésù dúró sí tó ti ń wàásù yẹn adébẹ̀ a ní orí ọ̀fẹ́ àti àǹfààní láti fi ọwọ́ kan láti gbàdúrà oníkálukú. A dẹ̀ lọ síbi omi yẹn. Then nígbà tí a ṣe tán a lọ jẹun. Ìrìn àjò yẹn níyì títí nígbà tí a bá ṣe 1 day 1 yẹn tán a ṣẹ̀ṣẹ̀ tún máa padà sí hòtẹ́ẹ̀lì. Oúnjẹ ọ̀sán wà lára pákéjì o. Oúnjẹ àárọ̀ wà ńbẹ̀, tọ̀sán wà ńbẹ̀, ti àṣálẹ́ wà ńbẹ̀. Mẹ́tàlẹ́ náà wà ńbẹ̀ 3 times daily. Bẹ́ẹ̀ni. So eléyìí ò sí pé bóyá wọ́n ní bíbí ìlàmàdé àwa débẹ̀ tán. Kí a tó gbéra kó tó di ọjọ́ yẹn ni wọ́n á ti sẹ́ndì kọ́pì sí every one of us. Ẹ jẹ́ kán rí nínú ilé. Ìyẹn kìíní kọ́pì yìí tẹ́ bá wò ó dáadáa ẹ̀yin tèmi tẹ́ ń gbọ́ wa nínú ilé. Kọ́pì yìí wọ́n ní tẹ́ bá ti ṣe tán tó ti pẹ́ fẹ́ lọ báyìí ni wọ́n á ti sẹ́ndì kọ́pì fún yín tó jẹ́ wípé gbogbo ibi tẹ́ máa dé
gbogbo jíjẹ mímu bí gbogbo ẹ̀ ṣe máa lọ gbogbo ẹ̀ ló wà níbẹ̀ débi wípé tí ìkankan bá yẹsẹ̀ níbẹ̀ ẹlẹ́tọ̀ọ́ láti béèrè wípé ẹ dákun ẹjọ́ nọ́mbà lágbájá nǹkan àmà tí ì ṣe àbí bẹ́ẹ̀ kọ́ ní sáà ẹ máa tẹ̀síwájú. so eléyìí ò ń ṣe pé bóyá wọ́n sọ pé a máa dé bíbá àwa débẹ̀ ní èdè a lè lọ síbi tó bí 4 sí 5 gbogbo bọ́n ṣe bá ṣe kọ́ síbi bẹ́ẹ̀ la ṣe máa ń rìn ní ṣíṣẹ̀ ń tẹ̀lé ní tẹ̀tẹ̀lé pé bá ṣe ń so in fact àwọn obòmíì wà gan tí wọ́n kọ́ síbi tí tour guide wa tí wọ́n mú adé bẹ̀ tó jẹ́ pé àwọn ẹni tá à ń sọ yìí. wọ́n tún fi yẹn ṣe tips ilé lórí pé ẹyẹ tó wá tún lọ ṣe lẹ́yìn náà. kò sí lára program yìí o ṣùgbọ́n ní àsìkò àti orí ọ̀fẹ́ ẹni tá à ń sọ pé tour guide yìí rabbi ni wọ́n ti wà lẹ́nu iṣẹ́ fún 42 years tí àwọn màmá ti ń bá wọn ṣe. Ọlọ́run fún ẹni náà ní orí ọ̀fẹ́ ní gidi. So wọ́n àtúndébẹ̀ in fact ní àsìkò yẹn títí kan omi torí àsìkò tá a lọ ní ọdún yìí August ní àsìkò omi ní títí kan omi àwọn màmá wọ́n provide wọ́n fún wa tí ó dẹ̀ ṣe pé bóyá wọ́n wà oblige láti ṣe ní omi tí ká nínú omi táwọn èèyàn mú gbogbo gbẹ má gbẹ wọ́n. bẹ́ẹ̀ni gẹ́gẹ́ bí ohun tí wọ́n màmá tí wọ́n là mí lọ́yẹ̀ ní lórí ọ̀rọ̀ yìí ni pé Ọlọ́run pè wọ́n láti máa ṣe ni pé kì í ṣe nípa láti torí owó pé bóyá again tí wọ́n rí bẹ́ẹ̀ because torí tó bá jẹ́ pé torí gain ni nígbà tèmi gan bá wọn lọ ní àkọ́kọ́ mo ti lọ lẹ́ẹ̀mejì náà mo lọ ní 3 years ago ọdún kẹta sẹ́yìn mo tún lọ ní ọdún yìí nígbà tí mo rí àwọn nǹkan tó wà involve in fact. ó ń wọ ẹ̀yin gan lórí láti lè lọ wípé ìrìn àjò yìí wọ̀ tiẹ̀. bẹ́ẹ̀ ni a rí ẹlòmíì nínú wa níbẹ̀ tí a interview tó ń sọ pé ẹ̀karùn-ún ẹ̀kẹfà táwọn ti wá ní gẹ́gẹ́ bí orí ọ̀fẹ́ tí Ọlọ́run fún wọn so gẹ́gẹ́ bí mo yẹ sọ gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè gbogbo ibi tí a bá ti promise pé wọ́n máa lọ tí a ti fún wọn ní gbogbo bẹ̀ ni wọ́n máa dé wọ́n tún ní orí ọ̀fẹ́ láti tún débò mọ́ tí àyè bá wà. tí àyè bá tún gbà yín pé wọ́n tún débò míì gan láti sọ pé bí a kan tún fojú bá bẹ̀. bẹ́ẹ̀ni tí àyè bá wà. so ẹ ṣeun bàbá mi Pastor Elijah Kumuyi ó náà lẹ ti ń gbọ́ yìí ò gbogbo ẹ̀yin ara lé pé eléyìí kúrò ní wípé à ń fi jújú bòyàn lójú pé àbí àwa sọ fún yàn pé báyìí ni ó ṣe rí àwa dọ̀hún tán lọ̀rọ̀ wá di bá mi wípé eléyìí kẹ́ ẹ tó kúrò nílùú gan lásán ni wọ́n ti máa sẹ́ndì kọ́pì prógráàmù sí yín bẹ́ẹ̀ ṣe máa rìnrìn àjò yín fún gbogbo Jerusalem yẹn náà ṣe máa ṣe tí èyí tá a wá ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí nígbà tẹ́ ní ìkan ti wáyé láìpẹ́ yìí èyí tá a tún wá ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí àsìkò wo wá lélẹ́yìí ìrìn àjò eléyìí yóò wáyé. ìrìn àjò eléyìí ọdún tó ń bọ̀ ni nítorí pé gbogbo ala mọ̀ bí ìlú ṣe rí ẹni tí ọdún ìkan ti lọ tán bàbá mi kí ló kù mọ́. kí a lè máa tú owó jọ láti fi orúkọ sílẹ̀ oṣù kẹfà ọdún 2019 ọjọ́ keje oṣù kẹfà June 7 ni a ń lọ ọjọ́ mẹ́wàá la máa ń lò so a máa padà ní on the 16th la máa gbéra kúrò lọ́hùn ní àṣálẹ́ of June 2019. ní ọjọ́ yẹn gbogbo lẹ máa gbéra bí. ní ìtí a lọ ní ọdún yìí àárọ̀ kùtùkùtù láti gbéra kúrò lé aago 6 ní ọkọ̀ bàálù wa òfurufú gbéra àti débẹ̀ lọ́sàn-án. now tí a bá ní ọdún tó ń bọ̀ mi ò bóyá the same time ni but a máa jẹ́ kí a mọ̀ tí àsìkò bá tó but ọjọ́ keje oṣù kẹfà ọdún 2019 ní tí a sì ní àǹfààní oṣù méje sí ìta wà yìí I think oṣù mẹ́jọ àbí. bẹ́ẹ̀ni ó bẹ̀ tó oṣù mẹ́jọ torí December àti ìlú December. bẹ́ẹ̀ni sí ìta wà ìdí tá a fi ń polówó ẹ̀ ní pé kí a lè ti bẹ̀rẹ̀ sí ní tú owó jọ fún ìrìn àjò yìí nítorí pé kó má bàa bá wa ní abo kí a lè ti bẹ̀rẹ̀ sí ní múra sílẹ̀ ṣùgbọ́n mo fẹ́ kí a mọ̀ wípé kò sí iye tí a san orí ọ̀fẹ́ tó wà níbẹ̀ kò ní àfiyé ọ̀pọ̀lọpọ̀ gan sọ fún wa pé àwọn ti ń bá àwọn ènìyàn lọ rìnrìn àjò yìí rí ṣùgbọ́n nígbà táwọn bá màmá wa rìnrìn àjò yìí wọ́n rí ìyàtọ̀
ẹlòmíràn sọ fún wa mi ò bẹ́ẹ̀ lò mí ìrìn àjò yìí rí yàtọ̀ sí màmá ṣùgbọ́n àwọn tí wọ́n ti rin ìrìn àjò yìí rí ló ti bá wọn lòmí ìrìn rí àwọn sọ pé ó dàbí ìgbà tí wọ́n lọ sáìsì ni ṣùgbọ́n ní tí wọ́n bá màmá rìn ìrìn àjò yìí Holy Trinity family wọ́n ní wọ́n mọ̀ pé it's a spiritual journey nítorí pé ní ibi gbogbo àwọn ibi tí a bá dé tí Jésù Kristi Olúwa tó ti ṣe ọ̀rọ̀ tó ti ṣe ìyanu àjókòó àka ọ̀rọ̀ Ọlọ́run wọ́n á fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa àtún jẹ oúnjẹ alẹ́ Olúwa wọ́n á tún fi Holy Sacrament wọ́n á tún fi bọ́ wa bá àwọn ènìyàn níbẹ̀ a dẹ̀ tún máa gbádùn ọ̀rọ̀ yòójú Ọlọ́run a tún gbàdúrà nígbà tá a débi ibojì Jóòbù iṣẹ́ ìyanu iṣẹ́ àrà healing prayer ó ṣẹlẹ̀ níbẹ̀ ní ẹsẹ̀kẹsẹ̀ ń bẹ̀ táwọn èèyàn ń rí tí àwọn ènìyàn ń rí tí Ọlọ́run dẹ̀ ń gba gbogbo ògo ṣé ọ̀rọ̀ mi yé yín so eléyìí ìròyìn ò tó àfojúbà ẹni tó bá débẹ̀ gbẹ̀gàn ni a fi jí ìdílé àbá débẹ̀ nìkan ni ó lè ròyìn ní ohun tó ń ṣẹlẹ̀ ní ibẹ̀ èmi wọ́n ní ohun tó bá dáni lójú la máa fi ń gbá orí now ó dá mi lójú nítorí pé mo ti rí ó wù mí gan kí n máa lọ ní ọdún bá yí ẹ̀ bá yọ tó ẹ ṣeun bàbá mi mo dúpẹ́ ìrìn àjò sí Jerusalem tá a wá ń wí yìí mo rò lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí pé registration ti ń lọ báyìí ṣé àyè ti ṣí sílẹ̀ fáwọn èèyàn báyìí pé yá láti máa register àbí láti máa dá owó wọn díẹ̀díẹ̀ ṣé àǹfààní ti ṣí sílẹ̀ fún wọn báyìí. àǹfààní ṣí sílẹ̀ nítorí wípé ní oṣù tá a wà yìí wọ́n lè san deposit minimum £300 deposit ní oṣù tí a wà yìí á fi hàn wípé wọ́n show interest wọ́n fẹ́ lọ wọ́n wá fún wa ní photo page passport wọn tí ó ní orúkọ wọn kó má bàa sí pé bí a spelling ṣe bẹ́ẹ̀ ni nítorí pé pẹ̀lú àwọn oníbàálù airline tí ẹ bá ṣe kọ́mọ̀nì háyímọ̀ tí wàá sọ ló máa ti di so tó bá di pé wọ́n ní pé bí a ṣe hẹ́n so torí tó bá sọ pé ẹ̀ ń spẹ̀lẹ̀ àbẹ́ ẹ̀ ń tẹ̀tẹ̀ no kàn fi photo page tó bá ti yá tó bá sẹ́ndẹ̀ sí wa àti orúkọ àti deposit £300 ní oṣù tí a wà yìí then a ti mọ̀ pé seat ààyè ti guarantee fún wọn láti lọ wọn wá lè máa dá yòókù ní díẹ̀díẹ̀ títí wọ ìparí oṣù March ọdún tó ń bọ̀ so wọ́n ní bí oṣù bíi 4 sí 5 láti máa fi sanwó wọn tán títí ìparí oṣù March wọ́n láti sanwó wọn tán so that kò má bàa sí pé bóyá ó tún lọ òkè nítorí pé téèyàn ò bá tètè sanwó tán àwọn akọ́ kò sí ní ọwọ́ wa ó wà lọ́wọ́ airline ó dẹ̀ ti wà lọ́wọ́ àwọn tó ga. kí n tó máa ka ìbéèrè tí àwọn èèyàn tó ń tẹ̀ ránṣẹ́ sí mi tá a bá wá ní ká kó àkójọpọ̀ gbogbo owó ìrìn àjò yìí ṣe mọ̀ pé ìka yìí ò dọ́gba ẹlòmíì lè fẹ́ máa san tiẹ̀ díẹ̀ ẹlòmíì dẹ̀ lè fẹ́ san tiẹ̀ gbàmù lẹ́ẹ̀kan náà káyọ̀bẹ́ bí irú èmi sì ni bí owó kan kí n kàn sọ pé ẹ wò pásọ̀ ẹ kàn gbà lẹ́ẹ̀kan kí n sọjú nù. lónígbẹ̀mù ní kí n kàn gbé wá gbẹ̀mù pé wò pásọ̀ ẹ jẹ́ mójú kó bẹ́ẹ̀ kí n mọ̀ pé kí n kàn máa di ẹrù nílẹ̀ lókù tá a bá wá ní ká wo àkójọpọ̀ gbogbo owó ìgan fún ìrìn àjò yìí èló gan ni odidi lápapọ̀. náà gbogbo ẹ̀ lápapọ̀ 1,650. 1,650 fún bàbá mi tó pè wọlé lẹ́ẹ̀kan tí wọ́n ń béèrè iye owó ẹ̀ 1,650 pounds. insurance wà inclusive pẹ̀lú ẹ̀ o ìyẹn medical insurance travel insurance kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa lọ ṣe fún ara wọn. so ó ti wà nínú ẹ̀. bóyá èèyàn fẹ́ travel wọ́n á ṣe lọ máa ṣe insurance ara wọn lọ gba kínní medical pé bẹ́ẹ̀ báwọn bá fa para àbẹ̀sẹ̀ bá gbà kan òun ti wà papọ̀ tẹ́tí pọ̀ mọ́. ó ti wà nínú package yẹn kébẹ̀ la ṣe sọ flight ti wà níbẹ̀ hotel 4-star hotel wà níbẹ̀ a tún máa lọ sí 5-star hotel kan tó yẹ pé a ti máa treat ara wa
the last day náà máa ń ṣe tí ó yẹ pé a máa ní private swimming pool jacuzzi wà ń bẹ tẹ́ẹ̀dẹ̀ máa enjoy ara yín. That is the last day as a treat. ọjọ́ tí ìrìn àjò yẹn bá parí pé ókè a fẹ́ padà sí ìlú tá a ti wá ní báyìí jẹ́ ká lọ Mílíkì ara ká gbádùn ẹ̀mí wa ìyẹn ní 5 star ìrìn àjò yìí mọ̀ dùn pọ̀ o. wọ́n yẹ enjoy ara yín tó yẹ pé ẹ máa ní it's a private tí a máa enjoy ara wọn nínú ẹ̀ treat yìí ó ti wà nínú ẹ̀ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ lè sọ pé kí ló dé tí ó fi pọ̀ tó yìí ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí mo yẹ sọ kó ṣe gbogbo ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló máa ń fi lọ́ǹṣì sí ṣùgbọ́n àwa fi lọ́ǹṣì sí tiwa. mo rántí àwọn ọ̀rọ̀ míì nígbà tí wọ́n lọ wọ́n ní wọ́n máa sọ fún yín pé kí wọ́n kẹ́ ẹdìyẹ dídín àti tọ́kì dídín kẹ́ bu gàrí kẹ́ ra búrẹ́dì àgègè dání pé tẹ́ bá ti jẹun láàárọ̀ ẹ gbé dání tẹ́ bá ti dé ọ̀nà tẹ́bí bá ń pa yín ẹ máa jẹ tí ìrìn àjò tí wà ò rí bẹ́ẹ̀. wọ́n á tábà ti jẹ breakfast láàárọ̀ ká tó kúrò ní tó bá ti di wọ́n á ti arrange fún restaurant ní area tí à ń lọ wọ́n á ti arrange tí wọ́n á ti sanwó ẹ̀ fún gbogbo wa. àti ń débẹ̀ báyìí group wa orúkọ wa ibi tí a ti wá ó ti wà ńbẹ̀ wọ́n ti fún wa ní table wa la máa jẹ la máa mú ó ti wà lára package so ìyẹn ló fi jẹ́ kó tó yẹn. bẹ́ẹ̀ ló jẹ́ kí owó yẹn tó 1,650 gbogbo ọjọ́ tá a lè lò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. tó ẹ̀yin èèyàn mi nínú ilé òun náà ni ẹ ti ń gbọ́ yìí wọ́n ní odidi owó yìí fún ìrìnàjò yìí torí pé pákéjì ẹ̀ pọ̀ gan dáadáa pé tẹ́yìn gan fúnra yín ó enjoy ara yín kò ní jẹ́ pé ẹ̀ṣẹ̀ fẹ́ rìnrìn àjò kẹṣẹ̀ máa lọ ra chicken kẹ máa ra turkey kẹ máa ra búrẹ́dì àgègè ẹ̀ṣẹ̀ lẹ́yìn tí gbogbo ẹ̀ sínú báàgì pé torí kó bá di àsìkò tí bí bá ń pa yín kẹ lè rí nǹkan jẹ torí ẹ̀ wọ́n ní breakfast lunch àti dinner wọn ló ti wà nínú gbogbo package yẹn pé ẹ jẹ tàárọ̀ tọ̀sán àti tàlẹ́ pé àìmọye gbogbo ibi tí wọ́n bá dẹ̀ ti kọ sínú program tó bá ti fún yín kẹ́ tó gbéra wọn ní gbogbo bẹ̀ náà ni wọ́n máa dé pé kódà gan ó tún lè jù bẹ́ẹ̀ lọ tí àyè bá sì kúkù tó bá gbà yín. wọ́n ní nígbà tí ó bá ti di ọjọ́ tí ìrìn àjò yẹn parí tán gan wọ́n ní 5-star hotel ti wà ńbẹ̀ tó jẹ́ wípé ibẹ̀ everybody ó ti enjoy ara wọn tẹ́ wo lọ swimming pool ṣe gbogbo ẹ̀ tí everybody ó dárayá tí wọ́n dùn pé ìyẹn tún wà ní apá kan fún ìjọ tí ìrìn àjò yẹn bá parí. àmọ́ nígbà tí ìrìn àjò yẹn bá wà pé ẹ ṣì ń rìnrìn àjò yẹn lọ wọ́n ní 4-star hotel gan lè máa dé sí tí kì í ṣe pé bóyá àwọn hòtẹ́ẹ̀lì bíi onístar kan onístar méjì tó jẹ́ pé ẹ mọ̀ wá hágágá ní 4-star wọ́n ní òun náà ló wà nínú pákéjì yìí òun náà ni ẹ ti gbọ́ lẹ́nu àwọn bàbá wa pásítọ̀ Elijah Kumuyi tí wọ́n ń sọ yìí ìyẹn láti iléeṣẹ́ Holy Trinity Family Pilgrim òun náà ni wọ́n ti wá tí wọ́n sì ti ń sọ gbogbo àwọn bí ìrìn àjò yìí bí ó ṣe rí tán ti ń sọ fún wa. tá a bá tiẹ̀ wá ní ká wò ó fún àǹfààní àwọn tó jẹ́ wípé wọn ò mọ nǹkan tí ìrìn àjò sílùú Jerusalem yìí sílẹ̀ mímọ́ Jerusalem nǹkan tí ó wà fún gan pàápàá fún ẹni tó bá jẹ́ pé ó jẹ́ ọmọlẹ́yìn Kristo pẹ̀lẹ́ lónígbàgbọ́ àbí Kristẹni àǹfààní wo gan ló wà pé kéèyàn lọ sí ilẹ̀ Jerusalem yìí. àǹfààní tó wà ní pé gẹ́gẹ́ bí a máa ń sọ ní Yorùbá wọ́n ní ìròyìn ò tó àfojúbà wọ́n ní ẹni tó bá débẹ̀ ló lè sọ ẹni. ó ṣe pàtàkì gẹ́gẹ́ bí ẹlẹ́sìn Kristẹni àwọn ẹlẹ́sìn ìdàkejì tẹ́ bá notice àwọn ẹlẹ́sìn ìdàkejì bẹ́ẹ̀ni in fact nígbà tí mo ti wà nílé ní mo wà Nàìjíríà tí mo ti wà kékeré mo gbọ́ nípa hajj ju Jerusalem lọ. bẹ́ẹ̀ni torí nígbà tá a wà ní Mẹ́kà làwọn èèyàn náà ń lọ. yá a ò tọpinpin Jerusalem tó a ò tọpinpin ẹ̀ tó fáwọn èèyàn a ò polówó a ò pariwo ẹ̀ bẹ́ẹ̀ni ó ṣe pàtàkì because gbogbo àwọn nǹkan tá à ń kà nínú ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé mímọ́ wọ́n ní Jerusalem tọ̀run orin mi ìlú mi ilé mi tí n bá kú Jerusalem tayé ẹ jẹ́ kí a fojú débẹ̀ láti rí Jésù Kristi Olúwa wa
nígbà tó wá sáyé, ibi tí a bí sí, ibi tó ti dàgbà, àwọn iṣẹ́ tó ṣe, Kánà ti ìgbéyàwó tó ti ṣe iṣẹ́ ìyanu àkọ́kọ́, ẹ fojú kan bẹ̀, ẹ rí, ẹ ní ìdánilójú fúnra yín. Ṣé mọ̀ pé wọ́n ní video, picture speak 1,000 words. Video dẹ̀ ni ó tún speak 10,000 picture. Tí ẹ bá rí nǹkan báyìí, tí ẹ bá wá ń kà á máa dàbí ìgbà tẹ́ pé ẹ̀ ń rí bẹ́ẹ̀ ṣe rí yẹn. A máa wá sí mẹ́mórì yín pé nǹkan tí mo kà nìyí. Pé nǹkan tí mo kà ní mo máa rí. Mo rí yìí. A tún jẹ́ kẹ́ ẹ ní ìbẹ̀rù Ọlọ́run ní gidi ní ọkàn nínú ayé yín. Á jẹ́ kí àyípadà rere kan tún ṣẹlẹ̀ sí yín. Ṣé mọ̀ pé ìgbàgbọ́ òun ni ìdánilójú ohun tí a kò rí. Nígbà tí ẹ bá tún wá rí gangan ìlú rèé tí Jésù Olúwa wá wá yìí. Nígbà tí a dé orí òkè ìfarahàn, ẹ̀rù bà mí ká tó dé ibẹ̀ bó ṣe ga tó. Olúwa. Bẹ́ẹ̀ ni, ṣé mọ̀ pé orí òkè ìfarahàn yìí náà ni bó ṣe ga tó. Òkè wà ní ìlú yẹn mọ́. Olúwa. Òkè wà ní ìlú. Ẹ̀mí lẹ́yìn ọba tún rí yóò tún rí pé òkè gbé mi dáàlè. Bẹ́ẹ̀ ni, bó dẹ̀ ṣe rí tó, Ọlọ́run tún bless ìlú náà. Ṣé mọ̀, ìlú yẹn dẹ̀ ní kò dá, kò sí ìgbà tí àwọn èèyàn kì í lọ. Pàápàá èrò, ó yẹ kí onígbàgbọ́ kó débẹ̀. Ọlọ́run kó fún gbogbo wa ní oore ọ̀fẹ́, àlàáfíà. Ẹlòmíràn ó ń lọ síbẹ̀ ní ìrètí pé kò ń débẹ̀. Ibi tó ń bá débẹ̀ tán kò ń jẹ́ ìpè Ọlọ́run. Tí n bá sọ pé àwọn ẹlòmíràn tí wọ́n ti dàgbà. Bẹ́ẹ̀ ni. Bí wọ́n ṣe máa rùn lọ́kàn pé táwọn bá dé Jerusalem káwọn jọ̀wọ́ ẹ̀mí àwọn fọ́lọ́run. Bẹ́ẹ̀ ni, pé táwọn bá padà sílé, ẹlòmíì kó kàn ní oore ọ̀fẹ́. Àwọn tó ti 80s, àwọn tí màmá ti kó lọ. Nígbà míì màmá sọ fún wa, nígbà tí mo bá lọ ní 3 years ago, wọ́n ní gúrùpù yìí, wọ́n ní it's the first group táwọn lọ rí tó jẹ́ pé àwọn làwọn dàgbà jù. Wow. So ọ̀pọ̀lọpọ̀ kẹwúrí àwọn màmá tó fẹ́ fi bẹ́ẹ̀ ni tó fẹ́ fojú ara wọn rí ibẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀dọ́ náà ń lọ bẹ̀, bẹ́ẹ̀ ni àwọn ọmọdé ń lọ, bẹ́ẹ̀ ni àwọn idán ń lọ. So ó jẹ́ ibi tó ṣe pàtàkì nítorí pé ibi tó yẹ pé ẹni láti sọ pé mo dé ilẹ̀ mímọ́ títí ayé, níbi tí a bí Jésù Olúwa wa sí, níbi àwọn ipasẹ̀ tí Jésù Olúwa wa tẹ̀. Ẹ máa dé 14 station of cross. Nígbà tí a fẹ́ lọ pa Jésù, níbi tí wọ́n ti dájọ́ fún Pọ́ńtù Pílátù ní gbogbo every area tẹ́ ń kà nínú Bible. Sẹ́yìn a máa wò tẹ́rọ Ọlọ́run ẹ̀dẹ̀ tí máa bá yín. Bẹ́ẹ̀ ni, wọ́n á mú yín débẹ̀, wọ́n á dẹ̀ máa ṣàlàyé fún yín pé bí ni wọ́n ti ṣèdájọ́, ibi ni Pọ́ńtù Pílátù dúró sí, ibi ló ti wẹ ọwọ́ rẹ̀, ibi ló ti ṣe báyìí, ibi náà ti mú lọ. Then tẹ́ bá wo nínú fídíò advertisement yẹn, ẹ rí tí wàá gbé cross nínú fídíò yẹn, gbogbo ibi tí Jésù Olúwa wa rìn sí, ibi tí ó ti kọ́kọ́ dúró bẹ́ẹ̀ tó gbà kọjá ní station 1, station 2 àdúró síbẹ̀ wò wọ́n á fún yín. Tẹ́ bá tún gbéra station 3 títí dé ibi tí wọ́n kàn má gbélébù sí níbi agbárí disco Golgotha. Tó ẹ ṣeun bàbá mi ẹ̀ ní sọ̀rọ̀ tán. Alàgbà Larifa àṣẹṣe mórí yín lórí ètò. Wọ́n béèrè kan, wọ́n ní and people in Nigeria do as is well or it is for people in UK alone. Pé àwọn táwọn wà ní Nàìjíríà pé báwo ni wọ́n ṣe lè jẹ oore ọ̀fẹ́ yìí àbí àǹfààní yìí fáwọn tó wà ní ìlú UK nìkan ni. Àwọn tó wà ní Nàìjíríà tó bá yẹ pé ẹni tó ti wá sí ìlú yìí rí, abala méjì ni kí n ṣàlàyé fún wa. Tí wọ́n bá pọ́n ti wá sí ìlú yìí rí, tí wọ́n bá ní oore ọ̀fẹ́ láti tún wá, tí wọ́n bá débi a lè apply fún visa Jerusalem, Israel fún wọn. Gbogbo ìwé àti invitation tí wọ́n need a ṣe ètò ẹ̀ fún wọn. Wọ́n á lè gbà, wọ́n turn wa down rí. Tó bá jẹ́ pé láti Nàìjíríà
ni wọ́n ti fẹ́ gbéra. Tó bá jẹ́ pé gúrùpù tí ó pọ̀ ni tó jẹ́ pé wọ́n ti ṣara wọn jọ tí wọ́n dẹ̀ fẹ́ tẹ̀lé yín, a lè gbéra lọ sí ìlú Nàìjíríà láti lọ lead wọn. Káwọn náà lè jẹ́nu orí ọ̀fẹ́ gbogbo adúrú nǹkan tẹ̀ kálẹ̀ èyí ò kọ́ gbọ́dọ̀ fetí gbọ́ lásán. Bẹ́ẹ̀ láti bọ̀ tó bá ti ń jẹ́ nǹkan sí méjì kò ní jẹ́ ohun tí a lè sọ pé à ń lọ lu Nàìjíríà fún. Ẹ ti understand. Tó bá yẹ pé àwọn náà bá polongo ẹ̀ fáwọn èèyàn wọn pé èèyàn 4, 5, 6 tẹ́bí wọn kóra wọn jọ bẹ́ẹ̀. Alàgbà Larry mo rí pé mo lérò pé ń gbọ́ àwọn gan tẹ̀ ti ṣe okay. So tó bá yẹ pé wọn ní àǹfààní láti wá bí nìyẹn, ọ̀tọ́ bá ní àǹfààní láti wá bí tó bá wá sí ìlú UK ní London, gbogbo ìwé ìrìn àjò ti Jerusalem àwa lè a máa ṣe fún wọn tí wọ́n gba visa wọn láti bí. Àmọ́ mo lérò pé láìpẹ́ ṣá mọ̀ pé aṣojú náà ó sì wà Nàìjíríà tó jẹ́ pé bóyá wọ́n ó sì mọ̀ ṣe ní orúkọ iléeṣẹ́ yìí náà, torí pé ọ̀pọ̀lọpọ̀ náà ló wà Nàìjíríà tó jẹ́ pé àwọn náà máa fẹ́ lọ tọ́jà máa fẹ́ tẹ̀lé àwọn tó jẹ́ pé wọ́n mọ̀ tó mọ̀nà dáadáa tó jẹ́ pé wọ́n láǹfààní ẹ̀. Àmọ́ mo mọ̀ wípé ibi gíga náà lọ́wọ́ á sì mú iléeṣẹ́ ìdè tó jẹ́ pé aṣojú àwa Nàìjíríà náà tó jẹ́ pé àwọn ni wọ́n máa kó àwọn ti Nàìjíríà lọ lórúkọ Holy Trinity Family Primate. So àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí n tó ṣe ojú òpó lẹ̀ bóyá àwọn èèyàn náà wá ní ìbéèrè, torí mọ̀ pé àwọn náà lè fẹ́ ní ìbéèrè, àbí àwọn màmá wa náà nílé táwọn náà báyìí wọ́n tún fẹ́ pè láti ti bá wa tún tan ìmọ́lẹ̀ sí ojú òpó wa. A máa ṣí sílẹ̀ láìpẹ́, àmọ́ ẹ jẹ́ kí n sáré ṣe ìpolówó náà kẹ́ẹ̀tún rí àwọn ìrìn àjò tí ó wà nínú Jerusalem tí àwọn èèyàn wa tí wọ́n ti lọ rí. Mo ń bọ̀ náà. Holy Trinity Family Pilgrims àgbà nínú ìrìn àjò mímọ́ lọ sí ìlú Jerúsálẹ́mù àtúntí dé o. Ṣé Kìrìsìtẹ́nì ni ẹ̀yin? Ǹjẹ́ ẹ tiẹ̀ nífẹ̀ẹ́ Jésù? Ǹjẹ́ ẹ fẹ́ fi ojú ara yín rí àwọn ohun tí Jésù Olúwa wa ṣe nígbà ayé rẹ̀? Bóyá ó tiẹ̀ ti pẹ́ tẹ́ ẹ ti ń fẹnu ẹnu lọ sí Jerúsálẹ́mù lọ́dọọdún, àsìkò yín ti tó o. Ẹ tẹ̀lé wa nílé iṣẹ́ wa Holy Trinity Family Pilgrims lọ́dún yìí ká ẹ lè rí ìyanu Ọlọ́run. Ara àwọn ibi tí a ó lọ ni wọ̀nyí o: River Jordan, Mount Carmel, Òkun Galilee, Nazareti, ibi tí a ti gbé bí Jésù, Jericho, ọgbà Gethsemane, Bethlehem ti Judea, ibi tí a gbé sin Jésù sí, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ibi tí a ti ń gbọ́nu Bíbélì látọjọ́ tó ti pẹ́. Nípasẹ̀ ìrìn àjò yìí, òye nípa Bíbélì yóò yé yín sí i, ẹ ó sì tún súnmọ́ Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ. Lára àwọn ohun tí ẹ ó ṣe ni wọ̀nyí o: ẹ ó gorí òkè Beatitude, ẹ ó ṣe baptism ní odò Jọ́dánì, ẹ ó dé ilé Màríà àti Jósẹ́fù àwọn òbí Jésù, ẹ lè wẹ̀ tàbí lẹ́fọ̀ọ́ nínú òkun Dead Sea, òkun iyọ̀. Ẹ lè fi ìwé ẹ̀bẹ̀ àdúrà yín sílẹ̀ ní Wailing Wall, níbi tàdúrà ti ń gbà ní wàrà ṣẹṣà. Àníṣẹ́ ẹ ó lo gbogbo ipasẹ̀ tí Jésù Kristi lò nígbà tí ń bẹ láyé nílé iṣẹ́ Holy Trinity Family Pilgrims. Ìtura yín nínú ara àti nínú ẹ̀mí ló jẹ́ wá lógún o. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹni tó ti bá wa rìn tí wọ́n sì gbádùn wa. Really enjoy it today. We moved around, we saw what they do, the culture and everything. And that brings the better understanding of the Bible and even the man, our Lord Jesus Christ, to us. So we are more delighted and more happier today, and the knowledge that we get today is incomparable. Holy Trinity Family Pilgrims tó ń bẹ nílùú London yóò ṣe ìtọ́jú yín láti ilé tẹ́ ò fi lọ ìrìn àjò tẹ́ ò tún fi wá dé ilé padà kókóókó. Ó ti pẹ́ tá a ti ń ṣe é, a ó tún ṣe lọ́tẹ̀ yìí lágbára Ọlọ́run ọba. Ààyè péréte ló wà nílẹ̀ ṣá o. Nítorí náà ẹ tètè wá fi orúkọ sílẹ̀, owó wa ò sì ní ga yín lára rárá. Fún àlàyé kíkún ẹ kàn sí wa nílé iṣẹ́ wa Holy Trinity Family Pilgrims ní Albert Basin, Royal South Docklands, London E16 2QY, tàbí kí ẹ pè sórí aago Pastor Elijah Kumuyi lórí 079 846 348 98, tàbí Captain Mother Asin lórí aago 078 721 379 53. Ó yá o.
Holy Trinity Family Pilgrims, the masters at Holy Land Pilgrimage. We are at it again. Jerusalem Pilgrimage. Are you a Christian? Do you love Jesus? Would you like to experience firsthand what our Lord passed through for us? Join Holy Trinity Family Pilgrims this year and witness the glory of God. Visit River Jordan, Mount Carmel, the Sea of Galilee, Nazareth, the birthplace of Jesus, Jericho, Gethsemane Garden, Bethlehem of Judea, the burial place of Jesus Christ, and many more of the historic places you have been hearing about in the Holy Bible. This pilgrimage is bound to enhance your understanding of the Holy Bible and bring you closer to God. As part of your experiences, you will climb the Mount of Beatitude, get baptized in River Jordan, visit the home of Mary and Joseph, Jesus' earthly parents, swim or float on the Dead Sea, present your prayer request directly to God at the Wailing Wall. In short, you will follow the footsteps of our Lord Jesus as he lived in those days. At Holy Trinity Family Pilgrims, your physical and spiritual comfort are our priority. Listen to someone who has experienced us. We really enjoyed today. We moved around, we saw what they do, the culture and everything. And that brings the better understanding of the Bible and even the man, our Lord Jesus Christ, to us. So we are more delighted and more happier today, and the knowledge that we get today is uncomparable. Holy Trinity Family Pilgrims based in London will take care of your transportation, accommodation, guidance and tourism needs. We have been doing it and we will continue to do it. Spaces are limited, so you need to register now. Our prices are affordable. For more information, contact us at Holy Trinity Family Pilgrims, Albert Basin, Royal South Docklands, London E16 2QY, or call Pastor Elijah Kumuyi on 079 846 348 98 or Captain Mother Hassan on 078 721 37953. Our spiritual journey awaits you. ṣe ohun ẹ̀yin èèyàn wa ẹ káàbọ̀ padà ara àwọn ọ̀pọ̀lọpọ̀ wa náà lẹ ti rí yìí ẹ ti gbọ́dọ̀ lẹ́nu àwọn tó jẹ́ pé wọ́n ti lọ síbẹ̀ tí wọ́n ti dé tí wọ́n ti lọ bẹ̀ tán ti dé tán sì ti rí oríṣiríṣi àwọn iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ àti gbogbo ibi tí wọ́n ṣe lálàyé wípé wọ́n máa dé tí wọ́n sì rí pé wọ́n débẹ̀ táwọn náà confirm ẹ̀ torí ẹ̀ náà la ṣe ń pe ẹ̀yin náà gbogbo ẹ̀yin tí jẹ́ pé ẹ̀yin náà fẹ́ rìnrìn àjò lọ sílẹ̀ mímọ́ Israel Jerusalem tẹ́yìn náà fẹ́ lọ wo gbogbo ohun tí à ń kà ní bíbélì pé báwo ni bẹ́ẹ̀ tiẹ̀ ṣe rí báwo ló ṣe jẹ́ tẹ́yìn náà fẹ́ lọ sí ilẹ̀ mímọ́ Jerusalem àǹfààní náà rẹ ó ti ṣí sílẹ̀ fún yín ẹ̀ẹ́kẹ́ má wàá sọ pé bóyá àbí ó ti pẹ́ jù ó ti wọnú torí ẹ̀ náà la ṣe tètè wá lásìkò yìí pé tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní dá owó yín díẹ̀díẹ̀ ẹ̀ẹ́rì wípé téèyàn bá ń dáwó díẹ̀díẹ̀ fún nǹkan tí nǹkan yẹn nígbà tí nǹkan yẹn bá tẹ̀yàn lọ́wọ́ tán á dàbí ìgbà tó yẹ pé èèyàn kò ní fàní òun làǹfààní ẹ̀ ti ṣí sílẹ̀ báyìí ẹ lè rẹ́gísítà àsìkò ti tó báyìí láti rẹ́gísítà fún ilẹ̀ mímọ́ Jerusalem ẹ lè pé àwọn bàbá wa Pastor Elijah Kumuyi wọ́n á fi nọ́mbà wọn sílẹ̀ kan tó lọ pẹ̀lú àwọn màmá wa tí wọ́n jẹ́ olùdarí iléeṣẹ́ Holy Trinity Family Pregnancy tí wọ́n jẹ́ pé àwọn ni wọ́n jẹ́ aṣojú ẹ̀ pẹ̀lú àwọn bàbá wa táwọn náà ń tukọ̀ ẹ̀ wọ́n á fi nọ́mbà wọn sílẹ̀ èyíkéyìí ètò bá pè nínú nọ́mbà yìí gbogbo ẹ̀ pátá náà náà máa gbé wọ́n á tún ṣàlàyé bẹ́ẹ̀ bá ṣe fẹ́ àti gbogbo ohun tẹ́ bá fẹ́ àmọ́ bẹ́ẹ̀ yìí náà ní béèrè kan tí ẹ fẹ́ béèrè kí àwọn bàbá mi kí wọ́n tó lọ tó ránṣì wà lórí ètò báyìí bóyá ní béèrè tẹ́yìn náà fẹ́ bi wọ́n léèrè àbí tó rú yín lójú àbẹ́yìn tí ẹ ti lọ rí tẹ́lẹ̀ tó jẹ́ wípé bóyá bẹ́ẹ̀ ṣe lọ yẹn gbogbo àwọn nǹkan táwọn bàbá wa ti ń sọ tó ti ń ṣàlàyé bóyá witness ẹ̀ ṣe àpẹ́ ọ̀pọ̀lọpọ̀ lómi ò ti lọ Jerusalem gbogbo ń tẹ̀ ń sọ ní ìsọ́lẹ̀ máa wò pé ṣé bẹ́ẹ̀ tún wà ń bẹ́ẹ̀ ni ó lè máa wò pé ọ̀nà ọbọ níbẹ̀ yẹn wà kó jẹ́ wípé wọn mú wọn débẹ̀ nígbà yẹn àǹfààní wà fún yín láti pè wọlé láti béèrè lọ́wọ́ àwọn bàbá wa tó jẹ́ pé àwọn náà ni agbẹnusọ fún ìrìn àjò sílẹ̀ mímọ́ Jerusalem ti Holy Trinity
family pregnancy. Ẹ láǹfààní láti pè wọlé kẹ́yìn náà béèrè kan méjì bóyá tẹ́ fẹ́ béèrè tó rú yín lójú. Studio number wa ni 074-5935-3799 074-5935-3799 ó lè fi pè wọlé. Àwa tá wà ní Nàìjíríà tàbí Europe tàfẹ́fẹ́ pè a lè pè sórí WhatsApp wa náà lórí +44-74-59-35-3799. Ìgbà táwọn bàbá wa pè wọlé lẹ́ẹ̀kan wọ́n béèrè nípa owó àwọn bàbá dẹ̀ ti ṣàlàyé fún wa wípé 1,650 òní owó ìrìn àjò yìí. Wọ́n ní torí pé àwọn nǹkan tó rọ̀ mọ́ òun ló jẹ́ kí ó pọ̀ bẹ́ẹ̀ pé medical kìíní ti wà ń bẹ̀, insurance náà ti wà ń bẹ̀, kò ní ìdí báyìí lẹ ṣẹ̀ṣẹ̀ ń ṣe fúnra yín pé gbogbo ẹ̀ ni wọ́n máa package fún yín lórí ẹ̀ ló jẹ́ kó owó yẹn dà pé ó gbé pẹ́ẹ́lí díẹ̀. Nǹkan téèyàn bá sì ṣe tó jẹ́ pé yóò rọ̀yàn lọ́rùn tí ó fìyàn lọ́kàn balẹ̀ bàbá mi ò rò bóyá ó wọ́n jù tó jẹ́ pé èèyàn ti rìnrìn àjò kan tán ìlọ́pọ̀ owó téèyàn ti san kan lèèyàn tún máa tún nọ́mbẹ̀ torí ẹ̀ náà ni wọ́n ṣe sọ wípé wọ́n ti pa gbogbo ẹ̀ pọ̀ sójú kan fún ìrọ̀rùn àti ìfọ̀kànbalẹ̀ gbogbo àwa tí a bá fẹ́ rìnrìn àjò yìí náà ni. Mo lérò pé ìrìn àjò sí ilẹ̀ Jerusalem kò yọ ọmọdé kò yọ àgbà kò yọ arúgbó kò yọ ẹnìkan kan sílẹ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ náà ni mo rí nínú fídíò tó yẹ pé àgbàlagbà ni wọ́n táwọn kan ọ̀rá ń wọ́ tìkẹ́tìkẹ́ ń bẹ̀ kò sẹ́ni tí ò fẹ́ rí bẹ̀. Ẹ̀kẹ́ tó di pé ẹ máa lọ àbí káwọn èèyàn tó pè wọlé fún ìbéèrè wọn mo fẹ́ kẹ́ fún wa ní nọ́mbà yín tó jẹ́ tiyín tán lè pè sí bóyá lẹ́yìn ètò ni àbí nígbàgbà tó bá fẹ́ bá yín sọ̀rọ̀ àti nọ́mbà àwọn màmá wa tí wọ́n lè pè sí náà fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́. Nọ́mbà tèmi Pastor Elijah Kumuyi òun ni 079. Bọ́sì Akínlé kọ́ síta fún àwọn èèyàn wa. All right, ma. Ẹ̀yin náà ẹ mú báírò yín ẹ lè mú báírò yín ẹ mú ìwé yín ẹ̀yin náà ẹ máa kọ sílẹ̀ bí wọ́n ṣe ń pè ẹ lè má fẹ́ pè sórí ètò kó jẹ́ pé ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀ wọ́n náà wọn ni ẹ mú báírò yín kẹ́ ẹ kọ sílẹ̀ nọ́mbà wọn òun náà lélẹ́yìí 079 84 634 898 ẹ tún bá mi pè lẹ́ẹ̀kan fún wọn. 079 84 634 898 òní nọ́mbà Pastor Elijah Kumuyi tẹ́ lè pè sí fún àlàyé àbí bẹ́ẹ̀ bá ṣe fẹ́ rìnrìn àjò yìí bẹ́ẹ̀ bá ṣe fẹ́ máa dáwó yín tẹ́ ṣe fẹ́ máa tó gbogbo ẹ̀ ni wọ́n máa ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́. Àwọn màmá wa kọ́ sọ máa wọ́n fẹ́ pe àwọn màmá wa náà. Màmá wa Captain Mother Asin nọ́mbà wọn ni 078. Mo ń bọ̀ sọ Captain Mother Asin. Kí ni nọ́mbà wọn sà? 078 72 137 953. Ẹ tún bá mi pè lẹ́ẹ̀kan sí fáwọn tó jẹ́ bọ́bí àwọn tí ìrí fẹ́ ni wọ́n mú. 078 72 137 953. Ó ní nọ́mbà àwọn màmá wa tẹ́gbẹ́ tó bá pè wọ́n sí mo lérò pé lọ́gán náà ni wọ́n máa gbé bọ́n bá tiẹ̀ sí ń bẹ̀ gan tí wọ́n bá rí miss call bákan náà àtẹ̀yìn náà ẹ̀ pè padà láti jẹ́ kí a mọ àwọn tí ẹni tó jẹ́. So nọ́mbà wọn òun náà ni a ti tẹ̀ síta yìí fún àǹfààní ẹ̀yin tí ẹ bá fẹ́ rìnrìn àjò lọ sílẹ̀ mímọ́ Jerusalem. Abẹ́yìn náà ní àlàyé kan abẹ́yìn náà tẹ̀ tí ń rò lọ́kàn ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló wà sí jẹ́ pé ó ti ń dream láti rìnrìn àjò yìí àmọ́ tí òun ọ̀nà tó fẹ́ gbégbà kò mọ right person láti bá lọ tó ti ń rú lójú. Àwọn náà la wá fún lásìkò yìí pé àwọn tó jẹ́ pé àwa mọ̀ tá fọwọ́ wọn sọ̀yà wípé wọ́n tó gbangba sùn lọ́yẹ́
wọ́n tó bẹ́ẹ̀ ní tí wọ́n bá ti sọ bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe torí ẹ̀rọ la ṣe gbé wọn wá sí orí ètò lẹ́ni pé ká kọ́kọ́ gbọ́ nípa ẹ̀nà mo mọ̀ pé kó tó di pé ní àjò yóò wáyé a sì tún padà wá sí orí ètò bákan náà àbí bẹ́ẹ̀ kọ́ bàbá mi tí àtúmọ̀tún wá rán àwọn èèyàn létí dẹ́ láti jẹ́ ká mọ àwọn tó jẹ́ pé wọ́n ti forúkọ wọn sílẹ̀ pé wọ́n ti ń lọ láti jẹ́ kí ẹ mọ̀ bó ṣe ń lọ á tún padà wá ní orí ètò òdòdó pé ìrìn àjò yóò máa wáyé ìrìn àjò sílẹ̀ mímọ́ Jerusalem láti iléeṣẹ́ Holy Trinity Family Pilgrims àwọn ni agbéwálé ní tí àwọn bàbá wa pásítọ̀ Elijah Kumuyi tí wọ́n ṣe agbẹnusọ fún wọn àwọn la gbé wá sórí ètò lẹ́nu wọ́n ti sọ lóríṣiríṣi wọ́n ti nà ń bẹ́ẹ̀ wọ́n ti ṣàlàyé fún wa lóríṣiríṣi ọ̀nà láwọn ohun mèremère tá a rí níbẹ̀ àti gbogbo ibi tá a máa dé tó yẹ bẹ́ẹ̀ kọ́tọ́ bá ti sọ báyìí bẹ́ẹ̀ náà ló máa rí kẹ́ẹ̀dẹ̀ tó kúrò nílùú yìí gan-an ti máa fún yín ní program láti jẹ́ kẹ́ ẹ mọ gbogbo ibi tẹ́ ẹ máa dé gbogbo ibi tẹ́ ẹ máa lọ tí ẹ yẹ pé kankan nú ẹ̀ kò sì ní yingin rárá bàbá mi àbí ẹ tún ní àfikún àwọn nǹkan tí ẹ tún fẹ́ bá mi fi kún fún wọn. wẹ́ ṣe rí nǹkan tí mo fẹ́ fi kún òun ni pé ohun tí Ọlọ́run bá fi rán ènìyàn tó bá ń ṣe ti ọkàn ti ara pẹ̀lú ẹ̀mí Ọlọ́run wọ́n ní àdúnṣe bíi tí Olúwa ti parí bẹ́ẹ̀ sì ni aṣòro ṣe gbóhun tó lù lọ́wọ́ sí. ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti bá àwọn màmá wa rin ìrìn àjò yìí tí a bá bẹ̀rẹ̀ lénìí ọ̀pọ̀lọpọ̀ a sọ fún yín pé wọ́n ti ń lọ ìrìn àjò yìí láti 23 years ago 20 ọdún ó lé mẹ́ta pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ṣì ń gbà fún wọn títí. Ọlọ́run ṣì ń gbà fún wọn títí di ìsìn. Then tour guide tí màmá wa ń lò rabbi ni ó ti wà lẹ́nu iṣẹ́ yìí láti 42 years. Tó máa ní pé wọ́n la orí èèyàn wọ́n gbé báyìí sí. Ẹni yẹn ló ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni Ọlọ́run fún ní oore ọ̀fẹ́. Ní ọdún yìí tá a lọ ni bàbá yẹn pé 81. Tí ó bá rìn yẹn máa lè tẹ̀lé mi pẹ̀lú oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún. Ṣé rí ètí ènìyàn bá fẹ́ mú èèyàn rin ìrìn àjò tàbí tó bá fẹ́ mú èèyàn mọ ọ̀nà tí ẹnìyàn fúnra ẹ̀ tó bá ní ìmísí àti oore ọ̀fẹ́ Ọlọ́run tó dẹ̀ ní ìpè ẹ̀rí pé ìrìn àjò yẹn á ní ìyàtọ̀. Nǹkan tí mo lè fọwọ́ sọ̀yà fún ọ̀pọ̀lọpọ̀ ni eléyìí kì í ṣe pé ẹ̀ ń lọ láti lọ ṣe sightseeing o. Àwọn èèyàn máa ń lọ ọ̀pọ̀lọpọ̀ á gbé fọ́tò dání ará ilé ọmọ ọkọ aya ẹlòmíì á mú aṣọ dání aṣọ àwọn ẹbí ọmọ aya pé mo fẹ́ dé ibi tí a bí Jésù Olúwa sí àní níbi tí a kọ Jésù Olúwa mọ́ níbi tí a ti wẹ òkú Jésù Olúwa kí a tó gbà tí a tó lọ sí ọ̀pọ̀lọpọ̀ á fi kàn bẹ̀ á fi gbàdúrà ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ló ń give testimony ní ìrìn àjò tó ṣe. Ṣé kìí ṣe pé wọ́n ní wọ́n pé. Bẹ́ẹ̀ni èmi gẹ́gẹ́ bí ènìyàn mo ní àpẹẹrẹ nígbà tí mo lọ pẹ̀lú nǹkan bíi 5 tí mo bá Ọlọ́run sọ nígbà tí máa padà lọ again mo ní oore ọ̀fẹ́ láti ṣe ọpẹ́ ní ọdún yìí. Ó ń jẹ́ ìdánilójú pé tí ènìyàn bá lọ pẹ̀lú ọkàn wíwo tó lọ pẹ̀lú group màmá wa àwọn ń ṣe tẹ̀mítẹ̀mí ni. Ṣé gbogbo yá à ń lọ nílọ pé kákan gbé kámẹ́rà dání a máa ya fọ́tò káàkiri. No nígbà tí a bá ti dé nígbà tí a wọnú bòyí Lásárù iṣẹ́ healing tí Olúwa gbà ṣe ní ọwọ́ wọn mo rí àpẹẹrẹ ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ló ní àpẹẹrẹ ẹ gbàdúrà gbogbo ìdè gbogbo átú sílẹ̀ tẹ́yìn gan ẹ̀ jáde ẹ̀ rí àyípadà rere nínú ayé yín ipé Ọlọ́run tú kan sílẹ̀ nínú ara yín. Nígbàtí a bá ń dé àwọn area àwọn site ilẹ̀ mímọ́ tí ìyanu ti ṣẹlẹ̀ nígbàtí a dé Cana ti Galilee in fact èmi àti ìyàwó mi gan àtúnṣe rẹ̀ ní ọgbà ọ̀wà. Olúwa wípé níbi yìí jẹ́ káwa náà witness ẹ̀ ká tó ṣe ìyàwó ká tó fi.
níbi tí Jésù Olúwa wa ti kọ́kọ́ ṣe iṣẹ́ ìyanu àkọ́kọ́ Olúwa ìyè ó fún wa ní oore ọ̀fẹ́ láti dé ibẹ̀ ó fún wa ní oore ọ̀fẹ́ láti jẹ́ alábàápín bẹ́ẹ̀ ni màmá wa so wá pọ̀ níbẹ̀ in fact ó jẹ́ ohun tó yẹ pé tó máa sọ pé privilege pé nǹkan tó jẹ́ nǹkan òwúrú tó ìwúrí tó máa dùn mọ́yàn nú. bẹ́ẹ̀ ni pé a jẹ́ alábàápín ẹ má jẹ́ kí a fi falẹ̀ àwọn ènìyàn nítorí nígbà tí a ti bẹ̀rẹ̀ sí ní àná la bẹ̀rẹ̀ sí ní sẹ́ndì jingle ìpè síta ọ̀pọ̀lọpọ̀ ti bẹ̀rẹ̀ sí ní pè. ẹnikẹ́ni tí Ọlọ́run bá fún ní oore ọ̀fẹ́ máa rọ̀ yìí ẹ má fi falẹ̀ ọ̀pọ̀lọpọ̀ máa ń ní owó láti máṣọ láti lọ patí ọ̀pọ̀lọpọ̀ máa ń ní owó láti ra iyùn ọ̀pọ̀lọpọ̀ máa ń ní owó láti ṣe àwọn nǹkan ṣùgbọ́n mo fẹ́ kí ẹ wá owó jọ kẹrin ìrìn àjò yìí kẹ wá rí ìyípadà rere Ọlọ́run nínú ayé yìí. ètò yóò fi mọ̀ kán máa mú aṣọ ẹlòmíì ó máa ṣọ òde àtúnmáṣọ ọjọ́ àtúnmáṣọ oríṣiríṣi gbogbo ẹ̀bẹ̀ káwọn náà tiẹ̀ wá fi witness ọ̀rọ̀ Ọlọ́run wọ́n yẹ̀ fún ti fi gba ohun tuntun sáyé wọn. pé kí ẹ wò pé ẹ̀yin náà fi ojú kan ilẹ̀ mímọ́ ó jẹ́ a must journey for a Christian ó jẹ́ kí a mú lọ́kùn dúdùn wípé èmi náà fẹ́ dé ilẹ̀ mímọ́ ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ láti lè jáde ṣùgbọ́n ọ̀nà tá à ń channel owó wa sí tá à ń ná sí ẹ jẹ́ kí a wá ọ̀nà kí a bá wa rin ìrìn àjò yìí kẹ́yìn náà lè rí ó ní ẹ̀dánwò kẹrí wípé rere ni Olúwa kẹrí ìyípadà rere nínú ayé yín kẹrí ìrìn àjò kẹtẹ ọ̀nà àti ẹsẹ̀ ipasẹ̀ Jésù Kristi Olúwa wa kì í ṣe àwa lè wá wá ní orúkọ Jésù tẹ́ bá dé ibi jingle wa ẹ rí pé nígbà tá a wà ní Wailing Wall ìyẹn tá à ń pè ní Western Wall àwa náà wà níbẹ̀ tá a bẹ̀rẹ̀ sí ní gbàdúrà Ọlọ́run gbọ́ àdúrà bẹ́ẹ̀ ni níbi táwọn èèyàn ti kọjú síbi ògiri bẹ́ẹ̀ ni a ò gbàdúrà sí ògiri à ń gbàdúrà sí Ọlọ́run ni ṣùgbọ́n ní áńgù yẹn ẹ mọ̀ pé wọ́n máa sọ pé àwọn áńgù kan tí àwọn èèyàn bá ń gbàdúrà pé tẹ́ bá kọjú síbẹ̀ igun yẹn kì í ṣe ògiri gangan ló ń gbàdúrà bí kò ṣe pé igun tí a kọjú sí bẹ́ẹ̀ ni ó wà Mẹ́kà náà ẹ̀mọ́ táwọn èèyàn bá lọ Mẹ́kà náà wọ́n máa ń kọjú síbi ọ̀nà bí igun kan táwọn náà máa ti ń gbàdúrà. bẹ́ẹ̀ náà ló wà ní Jerusalem yẹn náà fi ń pè ní Wailing Wall ọ̀pọ̀lọpọ̀ ò mọ ìtumọ̀ rẹ̀ wọ́n máa rò pé ògiri rẹ̀ ń gbàdúrà sí gbàdúrà sí ògiri o igun yẹn ni àfojúkọ tí à ń gbàdúrà sí Ọlọ́run. tó ẹ ṣeun bàbá mi mo mọ̀ pé lágbára Ọlọ́run gbogbo pátá náà lájọ fìjọba ọ̀run la máa fi ṣeré jẹ́ nípasán láyé yìí àgbẹ̀ nípasán lọ́run ẹ̀kú iṣẹ́ náà ẹ̀kú iṣẹ́ takuntakun a sì kí àwọn màmá wa náà Captain Mother Asin àkí wọn wípé wọ́n kú iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe ní ọ̀nà ìgbàgbọ́ yìí Olúwa yóò túbọ̀ fún wọn ní okun àtagbára á túbọ̀ máa tẹ̀síwájú nínú ayé wọn tó ẹ̀yin èèyàn mi náà lẹ ti gbọ́ yìí wọ́n ní ṣókí báyìí náà lọ́bẹ̀ oge wọ́n ní kì í dùn púpọ̀ báyìí púpẹ́ Ọlọ́run ọba náà ló ń fi adùn fòyìn sí gbogbo ẹ̀ òun náà lẹ ti gbọ́ yìí ìròyìn ayọ̀ tá a mú wá fún yín lónìí rèé láti ibi iṣẹ́ ìránṣẹ́ ìrìn àjò sí ilẹ̀ mímọ́ tí Ọlọ́run gbé lé àwọn màmá wa lọ́wọ́ Captain Mother Asin tí wọ́n pè é ní Holy Trinity Family Pilgrims tí wọ́n pè é tó jẹ́ pé ìrìn àjò sí ilẹ̀ mímọ́ sí Jerusalem ni fún gbogbo ẹ̀yin náà tí ẹ bá láǹfààní láti lọ àbẹ́yìn tí ẹ ti ń dream ẹ ti ní lọ́kàn pé ẹ fẹ́ lọ àsìkò ti wà fún yín báyìí láti máa dá owó yẹn díẹ̀díẹ̀ wọ́n ní registration ó ti open báyìí wọ́n ní tí kọ́ bá kọ́kọ́ fẹ́ máa bẹ̀rẹ̀ wọ́n á kọ́kọ́ san £300 àbí minimum £300 deposit tẹ́ bá ti kọ́kọ́ san yẹn láàrin oṣù mẹ́fà tó kù kó tó di pé bóyá June máa dé ẹ máa wá dá ìyókù díẹ̀díẹ̀ títí tẹ̀ fi dà tọ́ ẹ̀ rí wípé lè rọrùn kódà ìrọ̀rùn ló bá dé kò nira ẹ lè máa dá tẹ́ bá tẹ̀ ti dijú mọ́rí báyìí lóṣù kan ẹ lè sọ mo fi 200 ibẹ̀ mo fi 300 ibẹ̀ títí tí ọjọ́ náà fi pé àǹfààní ṣí sílẹ̀ báyìí fún yín láti
títí ẹ má bínú olóòtú. Yes sir. Wọ́n láti san gbogbo yẹn tán títí ìparí oṣù March yẹn oṣù kẹta ọdún. Bẹ́torí on the 7th of June ni à ń lọ. 7th of June ni a máa gbéra ní agbára Ọlọ́run ògo tí ń jẹ́ ti Olúwa ní òkè ọ̀run. Ṣé ẹ mọ̀ pé àwọn tó organizer lọ́hùn wọ́n á fẹ́ rí owó wọn pé wọ́n á máa sanwó flight. British Airways la máa ń sábà bá lọ. Wọ́n á sanwó flight wọn pé wọ́n á sanwó hotel lọ́hùn. Wọ́n á ti ṣe gbogbo booking sílẹ̀ torí ibẹ̀ yẹn esma hot cake ni o. Ẹ ṣeun ìyá mi Bọ́sẹ̀ Ògúnbóyèjọ Akínyẹmí wọ́n ní great opportunity ni. Ẹ ṣeun gan ma. Ẹ ṣe àdúpẹ́ mà. So náà lẹ ti gbọ́ lẹ́nu bàbá wa yìí wọ́n ní tẹ́ bá ti san minimum £300 fún deposit tó bá ti máa di ìparí oṣù March ẹ gbọ́dọ̀ san ìyókù tán tó jẹ́ pé láàrin bí oṣù bíi mẹ́ta bó jẹ́ 300 lẹ bá san díjú san lẹ́ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin ẹ ti san tán kúrò ń bẹ̀. Àpárapọ̀ gbogbo owó yìí náà ni wọ́n pè ní 1,650 torí gbogbo àwọn package tó ti wà tó ti rọ̀ mọ́ tó jẹ́ pé ìgbádùn náà ló máa bá dé fún ẹ̀yin náà tó máa já sí ìrọ̀rùn. Ẹ̀yin náà lè darapọ̀ mọ́ wa lénìí fún ìrìn àjò sí ilẹ̀ mímọ́ Jerusalem ti Holy Trinity Family Pilgrims tí wọ́n gbé jáde yìí. Àǹfààní yìí àǹfààní tó pọ̀ jaburata ni ẹ jẹ́ káwa náà tètè grab ẹ̀ ẹ jẹ́ ká tètè gbámú ká lè fulfill dream wa tó jẹ́ pé a ti ń pursue látijọ́ yìí sí ilẹ̀ mímọ́ Jerusalem. Ọlọ́run ọba á fún wa ní ipá àti agbára láti lè ṣe lágbára ṣe Èdùmàrè. Bàbá mi kẹ́ ẹ tó máa lọ kí n tó máa yọ̀ǹda yín ní orí ètò mo nígbàgbọ́ pé kó tó tún di pé ìrìn àjò yẹn tún máa dé máa tún pè ní ìpínlẹ̀ Èkó ẹ tún dá wa lóò lórí ètò. Ní agbára Ọlọ́run a tún padà bọ̀ ní agbára Ọlọ́run ní ìbẹ̀rẹ̀ ọdún tó ń bọ̀. Olúwa kó ṣọ́ ẹ̀mí ní orí ọ̀fẹ́ Olúwa kó dá wa sí kó dá ìbílẹ̀ rédíò sí àtẹ̀yìn olóòtú ilé-iṣẹ́ yóò á máa gbèrú sí o ní orúkọ Jésù ní agbára ẹ̀jọ̀ dàgùtàn á máa dùn ní o kò ní kan á jù báyìí lọ ní agbára ẹ̀jọ̀ dàgùtàn pẹ̀lú ògo tí ń jẹ́ ti Ọlọ́run a tún padà bọ̀ ní January ní agbára Ọlọ́run ní ọdún tó ń bọ̀ láti tún fún wa ní. nígbà wo fáwọn èèyàn mi wọ́n á ti àwọn gan bá ṣe ń ṣe lọ́wọ́ ìmọ̀ bẹ́ẹ̀ kó àwọn gbọ́ ti mọ tara ṣàṣà báyìí láti tètè pè yín láti tètè rí yín. Ẹ bẹ̀rẹ̀ sí ní pè nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní pè kí a lè fi àyè sílẹ̀ fún yín. Àwọn tí wọ́n mọ bí ọ̀rọ̀ àjò yìí bó ṣe jẹ wọ́n lógún tó àní mo bá ènìyàn kan pàdé ó ní látìgbà tóun ti ń lọ ó ní òun ò mísì ẹ̀rí ó dẹ̀ ti lọ ní ọdún 10 léra nítorí oore ọ̀fẹ́ àti àǹfààní tó wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ọgbọ́fẹ́mi náà nírú àǹfààní bẹ́ẹ̀ o àti gbogbo wa àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa agbára Ọlọ́run. Olúwa fún gbogbo wa ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti lè débẹ̀. Ọlọ́run kò ní fi ṣe kíkọ ìkọ̀sílẹ̀ fún olúkálùkù wa. Tí ẹ bá ti fi ọkàn sí tí ẹ fẹ́ dé ilẹ̀ mímọ́ Jerusalem tí ẹ fẹ́ ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti lè jẹ́ alábàápín nínú oore ọ̀fẹ́ Jésù ẹni tí a ní ìgbàgbọ́ nínú ẹ̀ àwọn ibi tó ti dé àwọn ibi tí ó tẹ̀ àwọn ibi tí a bí sí àti àwọn oore ọ̀fẹ́ tó wà níbẹ̀ kí ẹ fi gbàdúrà kí ẹ gba ìmísí láti òkè bẹ̀ Ọlọ́run á fún yín ṣe ní orúkọ Jésù ní agbára ìjọ̀dá àgùntàn àgbà náà ní wọnú ayé yín ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì níbi tó kù dé sí ẹ̀kẹ́ nínú ayé yín Ọlọ́run wá bá mi túnṣe gbogbo ohun tó lè jẹ́ ogun ìdíwọ́ àti ìdènà nínú ayé yín ní orúkọ Jésù Ọlọ́run bá mi mú kúrò ogun promise and fail ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì ọba tó ní kọ́kọ́rọ́ ọjọ́ lọ́wọ́ lórúkọ Jésù abámika kó nù ayé yín ní agbára ìjọ̀dá àgùntàn ni mo gbàdúrà mo tẹnubọ ẹ̀jẹ̀ Jésù mo dó sórí àpáta ayérayé ilẹ̀ mìíràn yanrìn ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì orúkọ tó ju orúkọ lọ agbára tó ju agbára lọ nítorí pé ó ní orúkọ Jésù kí gbogbo okun kó wólẹ̀ ní orúkọ Jésù ó ní kí gbogbo orí kó tẹríba ní orúkọ Jésù Kristi orúkọ tó ju orúkọ lọ ni mo gbàdúrà Jehovah ẹni rógun ìdíwọ́ àti ìdènà nínú ayé yín ogun kóhun tí ó lè jẹ́ kí ó má ṣe é ṣe fún yín Ọlọ́run bá mi mú kúrò
gẹ́gẹ́ bí ẹ ti ṣe dá ní ọkàn tí ẹ ń gbọ́ ètò yìí ó wù yín láti ṣe Ọlọ́run á fún yín ṣe. Àgbàná Olúwa bá mi mú kúrò. Àgbàná bá mi mú kúrò. Ohun tí ẹ kò rò lórúkọ Jésù kò ní ba ìtẹ́ ẹ̀ ń rò jẹ́. Olúwa fún yín lórí ọ̀fẹ́ láti jẹ́ alábàápín nínú àjò yìí ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi agbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tó ẹ ṣeun ẹ̀yin èèyàn mi tẹ́ tẹ́tí gbọ́ wa lórí ètò lónìí, ẹ̀yin tẹ́ láǹfààní láti darapọ̀ mọ́ wa ní orí ètò yìí, gbogbo yín pátápátá náà ni a dúpẹ́ lọ́wọ́ yín. Mo lérò pé ẹ̀yin náà ti gbọ́ nípa ìrìn àjò yìí, ẹ̀yin náà sì ti mú ní ọkàn wípé ìrìn àjò yìí lọ́dún tó ń bọ̀ àfẹ̀mí àti àjọ lọ náà ní lágbára Ṣèdùmàrè. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ pe àwọn bàbá wa pásítọ̀ Elijah Kúmúyì lẹ́yìn ètò bóyá iná oníbèrè kan méjì tẹ́ fẹ́ bi wọ́n léèrè, nọ́mbà wọn tẹ́ lè pè sí rèé 07984634898 lẹ́ẹ̀kan sí 07984634898 oní nọ́mbà pásítọ̀ Kúmúyì tẹ́ lè pè wọ́n sí fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn màmá wa nínú Olúwa tí wọ́n jẹ́ olùdarí fún ìrìn àjò yìí, àwọn màmá wa Captain Mother Asin, ẹ lè pe àwọn náà sórí nọ́mbà wọn lórí 078-721-37953 078-721-37953 òní nọ́mbà àwọn màmá wa tí ẹ lè pè sí. Rántí nǹkan kan. Yes sir. Ó ṣe pàtàkì. Yes sir. Nígbà tí a bá lọ ìrìn àjò yìí tán, fún ẹ̀rí wípé a lọ ìrìn àjò yìí, wọ́n á fún wa ní certificate tí a fi jẹ́ JP. Ṣé ń gbọ́ mi? Jerusalem Pilgrimage. A máa ní certificate ẹ̀rí. Ẹ tún wá ní certificate ẹ̀rí wípé ẹ wẹ̀ ní odò Jọ́dánì. Because a máa lọ sí River Jordan níbi tí a ti ṣe ìrìbọmi fún Jésù Kristi Olúwa. Ẹ ó ṣe ìrìbọmi níbẹ̀. Tẹ́ bá wo jingle advertisement wa lórí ètò yìí, ẹ rí àwọn ènìyàn tí wọ́n tò pẹ̀lú màmá wa tí a ń ṣe ìsìn ìrìbọmi. A ó ṣe ìsìn ìrìbọmi ní kúnkún fún àwọn ènìyàn. Wọ́n á ti ṣe ìrìbọmi. A sì fún wa ní ìwé ẹ̀rí. A tún fún wa ní ìwé ẹ̀rí pé a lọ sí Kánà ti ibi tí Jésù Kristi Olúwa tí ó ti ṣe first miracle wípé adébẹ̀. Ìwé ẹ̀rí mẹ́ta la máa ní. Tí a bá tètè fẹ́ kí àwòrán yín kó wà nínú ìwé ẹ̀rí yẹn, a ó tún fi àwòrán wa sí ìwé ẹ̀rí yẹn. Bàbá great opportunity gbáà ni o. Bẹ́ẹ̀ni. So ọ̀pẹ nìfọlọ́wọ́ náà lẹ́kùn ti gbọ́ yìí, wọ́n ní sátífíkẹ́ẹ̀tì mẹ́ta lẹ máa ní. Sátífíkẹ́ẹ̀tì pé ẹwẹ̀ nínú odò River Jordan. Sátífíkẹ́ẹ̀tì pé ẹ jẹ́ JP gangan fúnra yín pé ẹrìnrìn àjò yìí, ìyẹn wà ńbẹ̀. Sátífíkẹ́ẹ̀tì kẹta ń kọ́. Wípé ẹ lọ sí Kánà níbi tí Jésù ti kọ́kọ́ ṣe iṣẹ́ ìyanu àkọ́kọ́. Wípé adébẹ̀ ẹ gba ìwé ẹ̀rí ibẹ̀. Sọ kò ní jẹ́ pé àtẹ̀yà bá ti ń sọ fún yàn pé mo mà dé kíní, kò ní jẹ́ pé sátífíkẹ́ẹ̀tì lólú ẹ̀kọ́ máa nà sí báyìí pé ó yá gbà kó yẹ̀ wò. Signed by the mayor of Jerusalem. Wow. Then tí ẹ bá fẹ́ kí àwòrán yín wà nínú certificate yẹn, yàtọ̀ sí pé orúkọ yín, àwòrán yín á tún wà níbẹ̀. So àwa ń ṣe nǹkan ní kúnkún ni. Màmá wa ní Olúwa, mi ò mú almanac yẹn dání nítorí pé almanac yìí bíi kàlẹ́ndà ni. Ọdọọdún náà tún máa ń ṣe. Orí ọ̀fẹ́ àti àǹfààní tún ni. Tí tó kọjá tí bá ń bọ̀ ní agbára Ọlọ́run nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, màá mú wá ní January. Wọ́n máa tún ṣe. Gbogbo àwa tá a lọ la máa ń ní orí ọ̀fẹ́ àti àǹfààní láti ní. Wọ́n á fi àwòrán gbogbo wa sí. Àìtún ni èyí tó ní ọjọ́ wà ńbẹ̀ àti tí ò ní ọjọ́ tí ẹ lè lò forever tó jẹ́ pé bí ẹ̀rí wọ́n tún máa ń fún gbogbo wa. Ẹ tilẹ̀ yàtọ̀ sí pé ìrìn àjò ti ẹ̀mí ti mímọ́ yìí, ẹ tún gbádùn gbogbo àsìkò tí a bá wà ńbẹ̀. Kò ní sí pé bẹ́ẹ̀ dán moment wà pé àkọ́kú lọ́lọ́ akọ̀rin náà ni akọ̀rin gbàdúrà náà ni pé àsìkò relaxation náà tún wà tó máa relax tó máa enjoy ara wọn. Coach tí a máa gbé lọ is a very posh, new and luxury tó ní wifi tó dẹ̀ ní AC tó yẹ pé bàbá coach tó máa gbé wa láti hòtẹ́ẹ̀ wa
òun ló máa kọ́ gbé wa láti airport tó máa gbé wa dé hotel, tó bá gbé wa dé hotel tí a bá jẹun tí a bá sùn tí a jí láàárọ̀ tí a jẹ breakfast tán a bọ́ sínú coach yẹn ló máa gbé wa lọ with full AC, with Wi-Fi, with water inside, cold tó yẹ pé lóhùn gbẹ bá ń gbẹyìn bẹ́ẹ̀ lẹ́ mú mi torí ìrìn àjò tá a máa rìn ìrìn àjò tó pọ̀ ni eléyìí kì í ṣe wípé bóyá akàn ń lọ à ń lọ ṣe ọ̀lẹ Ọlọ́run fún yín ní okun nígbà tẹ́yìn kan bá rí ibi tí ẹ̀ ń lọ ẹ máa wà inspire nípa ibi ni mò ń lọ lẹ́ni o mò ń lọ sí ok ká sọ pé bóyá ẹ̀ ń lọ sí Mount of Olives or Mount Sinai or Western World àwọn ibi tí a lọ ní Saturday the 11th nìyẹn on the 11th of August tó ti list síbí nìyẹn pé ibi ilẹ̀ ń lọ ẹ ti mọ̀ pé ibi tẹ́ ń lọ ní day by day là ń ṣe tẹ́ bá ti kà gan ẹ máa wà inspire pé ok mo tẹ̀ fẹ́ rí bó ṣe rí mo fẹ́ lọ gbàdúrà mo fẹ́ lọ ṣe because it's not just by sightseeing it's by going and praying. àwọn màmá mi kan ń béèrè wọ́n ní what about toilet sir. Now toilet torí pé a máa ń ní àwọn àgbàlagbà ní àárín wa kí a tó kúrò ní hòtẹ́ẹ̀lì oníkálukú á ti lọ toilet tí a bá dé site tá ń lọ wọ́n máa ń ní toilet ní site because wọ́n ti mọ̀ pé tourist people come àwọn èèyàn wá láti mọ̀ nípa Jésù nípa ọ̀rọ̀ Ọlọ́run nípa ọ̀rọ̀ mímọ́. so wọ́n ti ní àwọn toilet síbẹ̀. bẹ́ẹ̀ ni tó oníkálukú bá a ṣe ń kúrò because àwọn àgbàlagbà pẹ̀lú màmá àwọn ọmọdé tún wà different group ni so ẹ bá ti débẹ̀ lẹ ti máa lọ sí toilet ẹnikẹ́ni tó bá fẹ́ lọ wọ́n á dúró fún wa wọ́n á ti sọ pé ẹni tó máa mú ara tó jẹ́ rábà ẹni tó ga àdé pé toilet ẹni tó fẹ́ lọ toilet o oníkàlùkù á ti lọ. ẹni tó fẹ́ lọ toilet ló tètè gbáradì o. so tá a bá tún ti kó sínú coach bóyá ibi tí a fẹ́ lọ from one side to another bóyá coach máa drive wa fún 30 minutes ẹ bá tún ti débẹ̀ àwọn tún guide wa dá wọ́n á tún wọ́n explain fún wa nǹkan tó ṣẹlẹ̀ níbi nǹkan tó ṣẹlẹ̀ níbi iṣẹ́ ìyanu tó Jésù ṣe jẹ́ ìyanu tó Jésù tí bàbá tó ga bá ti ṣàlàyé tán gbogbo wa máa tún jókòó màmá á tún nífẹ̀ẹ́ sí ìwé mímọ́ ọ̀rọ̀ Ọlọ́run àtúnkà ìwé mímọ́ bójá nínú Luke ló ti ṣẹlẹ̀ àtúnkà wọ́n á tún fọ ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa wọ́n á tún fi yí ọ̀pọ̀lọpọ̀ wọ́n á tún fi ìrírí ayé sí wọ́n á tún fi ọ̀rọ̀ Ọlọ́run sí nígbà tí ẹ̀ ń gbọ́ ìwàásù nígbà tí a bá tún gbọ́ tán lẹ́yìn tí a bá gbọ́ tán now níbi sáìtì bíi oríṣi márùn-ún agba sacrament oúnjẹ alẹ́ Olúwa ìtòdẹ̀ ń ṣe àǹfààní fún healing fún ènìyàn àtúnṣe lórí ìrírí sáìtì márùn-ún níbi tá a bá ti máa gbà wọ́n á ti kọ́ síbi pípẹ́ àǹfààní oúnjẹ alẹ́ Olúwa wà níbẹ̀ àtúngbà tẹ́ bá ṣe yẹn tán àwọn ẹ̀yin tẹ́ fẹ́ yẹ àwòrán wọ́n fún yín ní àǹfààní ìṣẹ́jú márùn-ún mẹ́wàá ẹ yẹ àwòrán yín ẹ padà kẹ́ bá wa nínú coach àtúngbéra bá a ṣe ń rìnrìn àjò tiwa ní lẹ́sẹ̀lẹ́sẹ̀ létò it is well organized tẹ́lẹ̀ máa enjoy. tó ẹ ṣeun bàbá mi brother mi Bobby JJ wọ́n ní great opportunity wọ́n ní let's go there my people bọ́sẹ̀ òkun bóyèjọ wọ́n ní good one sir ṣe Bobby JJ wọ́n ní please sir remember to pray for Nigeria whatever ti lọ. Bánjọ Olúwafúnkànmí ẹ ṣé Bùsọ́lá Bákàrè ẹ ṣé gbogbo yín náà ni mo rí ní orí program ẹ ṣeun àdúpẹ́ ọ̀nà lẹ ti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ yìí bí ìrìn àjò Jerusalem tó máa wáyé ní ọdún tó ń bọ̀ tó máa wáyé ní on the 7th of June on the 7th nínú oṣù kẹfà ọdún 2019 ló máa wáyé àmọ́ láti àsìkò yìí lọ àǹfààní ti ṣí sílẹ̀ fún yín báyìí láti bẹ̀rẹ̀ sí ní rẹ́gísítà kẹ́ẹ̀tì ẹ̀ kọ́kọ́ sọ deposit sílẹ̀ náà kí wọ́n fi mọ̀ wípé lóòótọ́ lẹ fẹ́ rìnrìn àjò yìí deposit tẹ́ẹ̀dẹ̀ máa san náà ni pé minimum £300 òun ni owó tẹ́ ẹ máa san tí a bá ti san yẹn sílẹ̀ láàrin between November, December, January, February láàrin oṣù bíi mẹ́rin yẹn ẹ san balance yòókù tán ọ̀ títí di ìparí March ẹ san balance yẹn tán torí kí wọ́n lè ti búùkù plane hòtẹ́ẹ̀lì gbogbo ẹ̀ kan ti lè ṣe gbogbo ẹ̀ rẹ́gí tí ò ní jẹ́ pé ó máa di wọ́lùkọlù tí ó máa di pé àwa ń sáré pé kí gbogbo ẹ̀ ti wà rẹ́dì kọ́kọ́ di pé ó dijọ́ yẹn ká kàn di ẹrù wa ká dẹ̀ máa lọ ni. àwọn nínú owó yìí tó jẹ́ owó ìrìn àjò yìí tí wọ́n pè ní £1,650 £1,650 òní owó ìrìn àjò yìí lápapọ̀ bóyá èyí fẹ́ san tán lẹ́ẹ̀kan náà ni kẹ́ ẹ mójú kúrò ńbẹ̀ àǹfààní wà fẹ́yìn náà láti san pé ẹ fẹ́ san lẹ́ẹ̀kan náà kẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé tó
ọjọ́ ìrìn àjò lókù tẹ́ máa dúró de àǹfààní wà fẹ́yìn náà tẹ́ bá fẹ́ ṣe tó kán lẹ́ẹ̀kan náà ẹ̀yin tó bá yẹ pẹ̀lẹ́ fẹ́ sọ bí ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta ẹ̀ẹ̀mẹ́rin kó ló di pé parí oṣù March máa dé àǹfààní wà fẹ́yìn náà láti bẹ̀rẹ̀ sí sọ kí wọ́n lè tètè bẹ̀rẹ̀ ìrìn àjò yìí kó ló di pé àsìkò tí ìrìn àjò yìí á wáyé ní June àdé ẹ̀yin náà gbáradì lénìí pé ẹ̀yin tẹ́ ti ní ọkàn tẹ́ ti ń ronú lórí pé ìjọkọ̀jọkọ̀ máa dé Jerusalem àǹfààní náà ní fún yín ẹni tẹ̀rẹ̀ èjì tẹ̀rẹ̀ wọ́n ní kì í jẹ́ wọ́n ní ẹni tẹ̀rẹ̀ èjì tẹ̀rẹ̀ ní máa ń di ìsun omi ẹ mọ̀ wípé bẹ́lẹ̀ bá kán bẹ́ẹ̀ tóró tó kán ńgbà tẹ́ bá fi lajú báyìí rí pé bàáfù ti kún so ìsun tẹ́rẹ́tẹ́rẹ́ báyìí ló máa ń di odò ńlá táwọn náà bá ń ṣe tẹ́rẹ́tẹ́rẹ́ ẹ̀rí wípé kẹ́ẹ̀ tó lajú pẹ́ báyìí ó ti pé ìrìn àjò Jerusalem kì í ṣe ibi tí ọmọlẹ́yìn onígbàgbọ́ ò gbọ́dọ̀ má lọ ọmọlẹ́yìn Kristi ó ṣe pàtàkì fáwọn àtàbá jẹ́ Kristẹni láti jẹ́ káwa náà débẹ̀ láti jẹ́ kí ìgbàgbọ́ wa kó tún kún káwa náà tiẹ̀ fojú wo ọkọ tá a tiẹ̀ ń kà ń tá a tiẹ̀ ń pè kára wọn iṣẹ́ ìyanu tí Jésù ti ṣe Ọlọ́run Olódùmarè yóò ràn wá lọ́wọ́ bá ti ní lọ́kàn Ọlọ́run á gbà fún wa ẹ jẹ́ káwa náà pa kítí mọ́lẹ̀ báyìí àtẹ̀mí àtẹ̀yìn káwa náà rèé ká mú lọ́kùnkúndùn pé ìrìn àjò Jerusalem ó ṣe pàtàkì ó ṣe kókó nínú ìgbésí ayé Kristẹni àwọn tó ti débẹ̀ ni wọ́n lè ròyìn tí ẹ bá ti ẹ̀rẹ́ lómi tó kọrúkọ ẹ̀ tó fi JPC ṣe lára mi ó sì mọ́ bù má sọ pé wọ́n lọ. Lágbára Ọlọ́run Olúwa fún inú rẹ̀ fúnra ẹ̀yin tí ẹ wà ní ìbílẹ̀ rédíò tẹ́ ń ṣe agbátẹrù ọ̀rọ̀ yìí tẹ́ ń gbé wa sí orí afẹ́fẹ́ ó yẹ náà kẹ́yìn náà kẹ́yìn jẹ́ àǹfààní. káà náà ni wọ́n á ròyìn fún ọ pé mo rí ibi tí Jésù ti sọ̀kọ́ tó ti sọ ló ti fẹ́ ẹja bọ́ àwọn èèyàn tàkàrà ó mo rí ibi tí Jésù ti sọ tí domi ọmọdé tí wẹ́ẹ̀nì ó mo rí ibi tí Jésù ṣe kémi gan mọ́. Adélé Peter a lọ sí orí odò tí Peter ti pa ẹja a jẹ Peter's fish. Olúwa mi o. Bẹ́ẹ̀ni ayẹyẹ ẹdúró lẹ́yìn ló yẹ mú bọ̀ fún mi ọ̀tá wà lẹ́. ó tóbi báyìí lẹ a jẹ oníkálukú ìkọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ báyìí ni odò tán ti pa ìtòsí wa báyìí náà ló wà so ẹ lè jókòó síbẹ̀ in fact gbogbo ẹ. kódà ìgbádùn tó ní kìmí gbà ní o ìròyìn ò tá fojú bá o tó tí bá ní kí bàbá mi ọmọ sọ lọ báyìí wọ́n kà mọ́ fi gbogbo ẹ̀yàn lójú lórí ètò ẹgbẹ́ wọn láwọn tó ń jẹjẹ wọn ló tó báyìí wọ́n tún discover pé tó ọpẹ́ ni fún Olúwa mo mọ̀ pé tó bá tún di January lágbára náà àwọn bàbá wa tún padà wá èyí tó tún kù ń bẹ̀ torí mi ìfẹ́ kọ́ sọ gbogbo ẹ̀tọ́ lẹ́ni torí mo lè mọ́ rọrùn sùn àwọn tó bá tún di January àwọn ìrìn àjò bòmíì náà tí wọ́n tún lọ wọ́n á tún bá wa tún kó wá lẹ́kùnrin láti ti ṣàlàyé fún wa ẹ̀yin náà mọ̀ gbáradì ìrìn àjò sílẹ̀ mímọ́ Jerusalem ó ṣe pàtàkì Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ yóò ràn ẹ̀yin náà lọ́wọ́ gbogbo ìta àti nílọ́kàn ní rere sí ìrìn àjò yìí Ọlọ́run yóò ṣe fún wa lágbára àṣẹ Èdùmàrè ẹ ṣe mo dúpẹ́ bàbá mi ẹ ṣe ẹkú atótónu látàárọ̀ ẹkú ṣe Olúwa Olúwa máa ṣàgbára dọ̀tún mo mọ̀ wípé ìpolówó a máa lọ títí dìgbà náà láti fi gbé yín padà wá ẹ̀rọ nọ́mbà tẹ́lẹ̀ pè sí fún bàbá wa àti àwọn màmá wa òun láti tẹ̀ sí ibẹ̀ yẹn ẹ lè pè wọ́n lẹ́yìn ètò fún gbogbo ìbéèrè tẹ́ bá fẹ́ béèrè Ọlọ́run ọba yóò ràn wá ṣe lágbára ṣe Èdùmàrè ẹ bá mi dágbére fún àwọn èèyàn wa wípé ó tún dìgbà kan náà. ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ojú tẹ́ fi ń wò wá èṣù ẹ̀ṣẹ̀ kò ní gbà lọ́wọ́ yín o àǹfààní lórúkọ Jésù a ò ní fi dùn yín o arúgbó ara Olúwa fi fún yín o arúgbó ara ogbó ọjọ́ lórúkọ Jésù àti ara pípé lórúkọ Jésù Olúwa fi fún yín ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí ìbílẹ̀ rédíò ní orúkọ Jésù bí ò bá sẹ́yìn kò lè sí àwa ní agbára ọjọ́ dáàgùtàn Olúwa máa sọ agbára yín dọ̀tun Olúwa máa fún lórí ọ̀fẹ́ láti máa tẹ̀lé ìbílẹ̀ rédíò lọ àti níbí àti ní Nàìjíríà àti ní gbogbo orílẹ̀-èdè àgbáyé ẹ̀dẹ̀ ṣe o olóòtú wa ẹ ṣe gan ẹ ṣe wọn tẹ gbé wa sí afẹ́fẹ́ ní orúkọ Jésù Jehovah ohun tí Ọlọ́run fún yín ayé ò ní gbà o ní agbára ọjọ́ dáàgùtàn gbogbo oore ọ̀fẹ́ àti ẹ̀bùn tọ́lọ́run fún yín Ọlọ́run á máa jẹ́ kó máa gbèrú sí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín lórúkọ Jésù. tó ẹ ṣeun ẹ̀yin èèyàn wa dúpẹ́ lọ́wọ́ yín ìyá mi Bọ́sẹ̀ Ògúnbóyè jẹ́ ṣeun gan ni mo rọ́wọ́ yín àwọn náà ṣàmì wọ́n tó bá wa kọ iye owó yẹn síbẹ̀ pé mo máa dúpẹ́. owó tọkọ yẹn pọ̀ wọ́n ta sọ $1 million $605 $1 million lọ́kọ̀. mo rí kọ́wọ́ yẹn síbẹ̀ ẹ ṣeun ìyá mi wọ́n ní $1 million ní o
ṣeun àdúpẹ́ tó mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé ẹ darapọ̀ mọ́ wa lẹ́ni ìrìn àjò sílẹ̀ mímọ́ Jerusalem láti iléeṣẹ́ Holy Trinity Family Pilgrims òun náà ni àgbéwá lẹ́ni ẹ kàn sí wọn lẹ́ni fún gbogbo ìrìn àjò sílẹ̀ mímọ́ yín níbikíbi tí ẹ bá wà ẹ̀wọ̀n àyànjú ẹ̀ fún yín tó jẹ́ pé inú yín á dùn ẹ mọ̀ wípé owó yín ó fùnà pé ẹ waste owó yín ẹ bá wọn dòwò pọ̀ lẹ́ni Ọlọ́run ọba yóò ràn wá ṣe títí ìgbà míì tá a tún máa pàdé lórí ìrìn àjò sílẹ̀ mímọ́ Jerusalem yìí orí ọ̀fẹ́ Ọlọ́run kó máa bá wa gbé àbọ̀ Ọlọ́run kó bò wá ká sùn láyọ̀ ká jí láyọ̀ ká tún pàdé níre èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín ìyá àbàdàn yín authentic náà rẹ títí tá a tún fi pàdé ire owó ire ọmọ kó máa tọ̀ wá lẹ́yìn o ká pàdé láyọ̀ ká pàdé níre ó dàárọ̀ náà ẹ ṣeun ó dàbọ̀. Hey, Holy Trinity Family Pilgrims, the masters at Holy Land Pilgrimage. We are at it again. Jerusalem Pilgrimage. Are you a Christian? Do you love Jesus? Would you like to experience firsthand what our Lord passed through for us? Join Holy Trinity Family Pilgrims this year and witness the glory of God. Visit River Jordan, Mount Carmel, the Sea of Galilee, Nazareth, the birthplace of Jesus, Jericho, Gethsemane Garden, Bethlehem of Judea, the burial place of Jesus Christ, and many more of the historic places you have been hearing about in the Holy Bible. This pilgrimage is bound to enhance your understanding of the Holy Bible and bring you closer to God. As part of your experiences, you will climb the Mount of Beatitude, get baptized in River Jordan, visit the home of Mary and Joseph, Jesus' earthly parents, swim or float on the Dead Sea, present your prayer request directly to God at the Wailing Wall. In short, you will follow the footsteps of our Lord Jesus as he lived in those days. At Holy Trinity Family Pilgrims, your physical and spiritual comfort are our priority. Listen to someone who has experienced us. We really enjoyed today. We moved around, we saw what they do, the culture and everything. And that brings the better understanding of the Bible and even the man, our Lord Jesus Christ, to us. So we are more delighted and more happier today, and the knowledge that we get today is incomparable. Holy Trinity Family Pilgrims based in London will take care of your transportation, accommodation, guidance and tourism needs. We have been doing it and we will continue to do it. Spaces are limited, so you need to register now. Our prices are affordable. For more information, contact us at Holy Trinity Family Pilgrims, Albert Basin, Royal South Docklands, London E16 2QY, or call Pastor Elijah Kumuyi on 079 846 348 98 or Captain Mother Hassan on 078 721 37953. Our spiritual journey awaits you. Hey, Holy Trinity Family Pilgrims, àgbà nínú ìrìn àjò mímọ́ lọ sí ìlú Jerusalem. A tún ti dé o. Ṣé Kristẹni ni ẹ̀yin? Ǹjẹ́ ti ẹ̀ nífẹ̀ẹ́ Jésù? Ǹjẹ́ ẹ fẹ́ fi ojú ara yín rí àwọn ohun tí Jésù Olúwa wa ṣe nígbà ayé rẹ̀? Bóyá ó tiẹ̀ ti pẹ́ tẹ́ ẹ ti ń fẹnu ẹnu lọ sí Jerusalem lọ́dọọdún. Àsìkò yín ti tó o. Ẹ tẹ̀lé wa nílé iṣẹ́ wa Holy Trinity Family Pilgrims lọ́dún yìí ká ẹ lè rí ìyanu Ọlọ́run. Ara àwọn ibi tí a ó lọ ni wọ̀nyí o. River Jordan, Mount Carmel, Òkun Galilee, Nazareth, ibi tí a ti gbé bí Jésù, Jericho, ọgbà Gethsemane, Bethlehem ti Judea, ibi tí a gbé sin Jésù sí, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ibi tí a ti ń gbọ́nu Bíbélì látọjọ́ tó ti pẹ́. Nípasẹ̀ ìrìn àjò yìí, òye nípa Bíbélì yóò yé yín sí i, ẹ ó sì tún súnmọ́ Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ. Lára àwọn ohun tí ẹ ó ṣe ni wọ̀nyí o. Ẹ ó gorí òkè Beatitude, ẹ ó ṣe baptism ní odò Jọ́dánì, ẹ ó dé ilé Màríà àti Jósẹ́fù àwọn òbí Jésù, ẹ lè wẹ̀ tàbí lẹ́fọ̀ọ́ nínú òkun Dead Sea, òkun iyọ̀, ẹ lè fi ìwé ẹ̀bẹ̀ àdúrà yín sílẹ̀ ní Wailing Wall, níbi tàdúrà ti ń gbà ní wàrà ṣẹṣà. Àníṣẹ́ ẹ ó lo gbogbo ipasẹ̀ tí Jésù Kristi lò nígbà tí ń bẹ láyé nílé iṣẹ́ Holy Trinity Family Pilgrims. Ìtura yín nínú ara àti nínú ẹ̀mí ló jẹ́ wá lógún o. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹni tó ti bá wa rìn tí wọ́n sì gbádùn wa. We really enjoyed today. We moved around, we saw what they do, the culture and everything. And that brings the better understanding of the Bible and even the man, our Lord Jesus Christ, to us.
So we are more delighted and more happier today, and the knowledge that we get today is uncomparable. Holy Trinity Family Pilgrims tó ń bẹ nílùú London yóò ṣe ìtọ́jú yín láti ilé tẹ́ ò fi lọ ìrìn àjò tẹ́ ò tún fi wá dé ilé padà kókóókó ó ti pẹ́ tá a ti ń ṣe é a ó tún ṣe lọ́tẹ̀ yìí lágbára Ọlọ́run ọba ààyè péréte ló wà nílẹ̀ ṣá o nítorí náà ẹ tètè wá fi orúkọ sílẹ̀ owó wa ò sì ní ga yín lára rárá fún àlàyé kíkún ẹ kàn sí wa nílé iṣẹ́ wa Holy Trinity Family Pilgrims ní Albert Basic Royal South Docklands London E16 2QY tàbí kí ẹ pè sórí aago Pásítọ̀ Elijah Kúmúyì lórí 07